ẹ má bínú o eléyìí tá a fi wọlé lónìí kí n tiẹ̀ tó kí yín mò ń bọ̀ wá kí yín ó ní ti alájà tí amúfọ́nrán rẹ̀ wà fún ìlànà tí ń sọ̀rọ̀ Wike àti àwọn oníjàábù tí Wike ń kó tó ń fi gbogbo àwọn èèyàn mú àwọn tí ń tọrọ báárà pé bó bá ti wọ̀ jáàbù ní ìsìn wọ́n tàwọ́ gan-an ni ó ti dọlọ́pàá ta ṣùgbọ́n gbọ́rọ̀ tó sọ lánàá àwa la ṣe narration sórí ẹ̀ wọ́n wá sí ọ̀rọ̀ rẹ̀ lẹ́ni ìsìn kẹ́ fi gbogbo ohun tàlàjà ìsọ ẹ má bá ń ká lọ. Wike people almost mistakenly pack me today. Oh, maybe I'm a beggar because I don't understand. I'm not. Maybe because of the hijab that I put on. Oh, and I'm holding one, and I'm holding one plastic like this. So if you are in Abuja, or if you are in Abuja, Wike people are packing people now. Oh, beggars. They are packing beggars. So if you want, don't even wear hijab or you mistakenly hold plastic. Wike people will pack you. I don't even know where he is packing them. Because I put on hijab and I hold one plastic like this. I want to give Almaji rewards, they call it. So I was like, they want to... So if you're in Abuja, if you wear Alabama, don't even do mistake and wear hijab out or you hold plastic. We get people will pack you. Oh Lord, no. wọ́n máa tún fi àsìkò yìí kí káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọlú tòní o bí ìròyìn ṣe lọ lónìí ọjọ́ kẹjọ nínú oṣù kọkànlá ọdún 2024 láàmú mú afúnibáyọ Àbújá láti bẹ̀rẹ̀ orí ìròyìn lérèfé náà lágbà wọlé o ẹ̀bẹ̀ dàpọ̀ tẹ̀mọ̀ bí ẹni mowó náà lẹ̀ ń wò yìí o. ṣùgbọ́n ìwọ wá ní ti mínísítà Wike náà sọwọ́ gangan wọ́n lẹ̀ ń gíráàbù lẹ̀ kiri ọ̀rọ̀ gbogbo ìṣẹ́ lórí alábàáhùn òní alájà alákọ̀ọ́kọ́ kọ́kọ́ sọ fún ẹ̀ àwọn Haúsá ló tún kóra wọn jáde Wike mọ́mọ́ kọjá ààyè rẹ lọ́dọ̀ àwọn àbòkí. ṣùgbọ́n báyìí a kò gbọ́rọ̀ lẹ́nu very dark man òun náà ni ó fẹ́ jàjàgbara fún àwọn tí Wike gba ilẹ̀ lọ́wọ́ wọn ṣé Wike lẹ́tọ̀ọ́ bó ló ṣe jẹ́ ebi federal government ni Wike ń ṣiṣẹ́ fún ẹjẹ́ asáré gbọ́rọ̀ lẹ́nu very dark man náà ká tó mọ̀ bọ́rọ̀ bọ̀ bí egun àlárí. I hate to stereotype, but it is what it is at the end of the day. What will happen after this demolition is terrorism, stealing, snatching of phones, killing people to collect things from their hands because these people will be desperate. At a time like this where the economy is not favoring anybody, people are suffering, the price of things are going up and you are demolishing. Why can't you try another pattern by actually looking for people in your team to look for a pattern to create housing for these people, even if it's a cheaper housing, before you demolish. But you are demolishing and you are putting them on the stage to go and do what? Are they going back to Boronu, where they are kidnapping, where they are bombing? Are they going back to Kano, where there is insurgency and everything? No, they will not go back. They will be here. They will cause another problem for us here. So, like that, the elites are thinking that the poor people are not part of us. The poor people are your brothers and your sisters. While your daughters are at home, these people are other people's daughters and other people's sons. Look at the children, look at them on the ground. What are these kids going to be up? What are they going to grow up and be? Look at them on the ground. Look at them on the ground. No school for them again because their parents does not have anywhere to stay. If rain falls now, like this, the rain will fall on these children and the rain will fall on these people. So, Nelson Wike, Honorable Minister, I don't know what you are using this land for. According to by strategy and according to the law, the only way you demolish is when what? Led by strategy is still that overriding public interest. Overriding public interest. Not to reallocate to another person. Good. Not to reallocate because we are entering here now, estate and all that. I understand that you want to develop Abuja. Fine. We see the work that you have done. But in order to develop, you cannot just displace people. You have to create housing for them. We cannot live without the poor people. The poor people are the ones that will do some odd jobs that you, the rich people, will not do. Shall we get one pence? No. We get one the sweep road. No. So the people at the sweep road, common people. It makes no sense. So please, Honorable Minister, and I want to appeal to the President of the Federal Republic, Bola Ahmed Tinubu, please don't let this demolition go on. A few years ago, when we were staying in Dagba Area 1, it was demolished. We stayed under the rain. I stayed under the rain with my mother. We were looking for where to stay. There was no place for us to stay. We stayed there for days. So I understand what these people are going through. And guess what? Up to today, they've not developed Dagba. It's still like that. Do you understand? So this one now, you are trying to pursue them because of maybe one of your friends, or I said maybe before Nasumi, maybe because of one of your friends or one of all these people that are giving you money, maybe. Because it's always like that at the end of the day. So Nelson, we can think about all these people and even think about all these children before you continue this art. Thank you. And the Honorable Minister of FCC, Nelson Wike,
The reason why we have come to this particular location, there are 4 different positions affecting thousands, more than 15,000 residents of the FCT in this location alone. You can see here children who their parents are directly affected. Ó ga o bí ìjọba Nàìjíríà ṣe wọ́n ṣẹnu àtolórí àtẹlẹ́mù láti ìjọba àbílẹ̀ tó fi wá sókè dé ìjọba ìpínlẹ̀ tó fi dé ìjọba àpapọ̀ àfi tí Ọlọ́run bá kàn fi èèyàn kan síbẹ̀ tó ní etí ìgbọ́ àti àyà àgbàṣẹ. Wọ́n máa ń wọlé ni wọ́n máa ń ṣe anything tán bá fẹ́ ṣe. Wọ́n bìlíìfù pé kò sí bàbá lẹ́ni tó lè mọ̀ ní ìjọba tí ń wọlé ara wọn tán ń wọlé ẹni tó ti ṣèjọba rí tó bá ti kúrò lórí oyè. Wọ́n sì lọlé rẹ̀ wọ́n sì rè wò wọ́n sì gbẹ̀san wọ́n sì ní ṣe nǹkan kan bẹ̀ torí wọ́n fẹ́ ìfòrò yaró wọ́n fẹ́ ṣèkà fún wọ́n ṣe máa ń ṣe nù sẹ́ni tó bá wá ń ṣèkà fún lówó ààrẹ ara wọn ní òní ṣèkà fún tálíkà. Mo rántí ìgbà kan nígbà táwọn náà wà ń Bàrígà ń bẹ̀ ẹ mọ̀ ní gbogbo obìnrin mo gbé lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni nígbà táwọn wà ń Bàrígà ń bẹ̀ ó níbì kan ní àti máa lọ sí láàrin Òwòrò-Nsòkì ìsàlẹ̀ àti gòkè téèyàn máa ń bọ̀ láti Òwòrò-Nsòkì tàbí látèkó ibi tó gbà gòkè tó fi lọ́rí lọ bóyá Gbàgádà ló fẹ́ mọ́ lọ lọ́dún ní Sólúyì àbò fẹ́ lọ sí Bàrígà àbò fẹ́ mọ́ lọ sí Òwòrò-Nsòkì lókè ibi tó gbà àwọn gbábọ̀ bẹ́ẹ̀ àwọn gbábọ̀ àti láti Bàrígà o àti láti Gbàgádà o àti látòwòrò gbogbo wa la mọ́ àwọn boys mọ́ péjú mẹ́ta wa mọ́ gbá bọ́ọ̀lù wọ́n yìí fagbó ń bẹ̀ o torí wọn mọ̀ ń tẹ̀ ń rò o. At the end of the day wọ́n ṣe dé lọ́jọ́ kan nìyẹn wọ́n gbé búdòsà wa àwọn fẹ́ túnbẹ̀ ṣe àwọn fẹ́ kọ́ kìíní sí àwa boys yarí dòní àgbà kan kọ́ nǹkan kan sí ṣùgbọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti wá ṣe wọ́n ti gẹ̀rẹ́ sí ẹ̀ díẹ̀ ṣùgbọ́n wọn ò wá mọ̀ bóyá ti wá ń gbá bọ́ọ̀lù ń bẹ́ o àbí wọn ò wá mọ̀ bóyá wọ́n sì ń gbá bọ́ọ̀lù ń bẹ́ àwọn gbá ń bẹ̀ mọ́ ṣùgbọ́n kí ló dé tán mọ́ kàn déédéé wọlé bẹ́ẹ̀ bá tiẹ̀ wà fẹ́ wo tẹ́ ẹ fẹ́ fi develop kò sẹ́ni tó ní kẹ́ ẹ mọ́ develop pàápàá jùlọ kò sẹ́ni tó bá yín jà lórí ilẹ̀ àwọn ará bíi wọn níwèé ilẹ̀ wọn ní sí ọ̀fọ̀ wọn sí láwọn làwọn ní ṣùgbọ́n ẹ̀ ń wò wọ́n ràn tán fi sarajọba yìí ni kí ló wáá dé tẹ́ ẹ̀ wá bì kan fún wọn náà bó tiẹ̀ ṣe káàmpù bó ẹ̀ jẹ́ káàmpù bì kan fún wọn wọn kù ní ẹ mọ́wọ́ oúnjẹ wá kẹ́ẹ̀kan tí ẹ fi òrùlé lé wọn ẹ̀ẹ̀kan tí ẹ wà lé wọn bóde bí ẹni pé wọ́n ìsọmọ Nàìjíríà ó sì lẹ́tọ̀ọ́ tọmọ Nàìjíríà kọ̀ọ̀kan ni. Irú omi tó yẹ ká ti rí ìyàwó ààrẹ rèé o àwọn ọmọ kan lẹ kó tẹ ní wọ́n ṣèwọ́de ṣùgbọ́n wọ́n ti dárí jiyàn báyìí àbí bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ rèé o bọ́n náà àwọn eléyìí náà ti ń ṣèwọ́de báyìí o àti ẹ̀dùpẹ́ wọn lo flag oní flag ṣùgbọ́n ìwọ́de ni ìwọ́de ń jẹ́ Wike ṣe yẹ ọgbọ̀nsá ìyẹn á gbọ́ràn sí ọ. Ṣùgbọ́n fẹ́ẹ́ dàpọ̀ náà ti gbọ́n gbogbo bí ṣe ń sọ̀rọ̀ rẹ̀ ó tún fẹ́ẹ́ fẹnu já wáyà ń bẹ̀ ó yà tètè ya rìvásì ẹ̀ pé maybe ló ń sọ o maybe orin àṣà ni ó dájà mọ́ bá ìròyìn bọ̀ ẹ̀ ń bá lọ ló bá kú o. Sending me on WhatsApp this man they say he slept with 400 women. Some people think he's ordinary. He think most of these people in authority are sitting on so many things. Some of them are members of secret courts. You think he preferred to be sleeping with married women? I know an occult man that told me every month I must lie with 50 married women. I mustn't sleep with them. Even if I play with them, it's okay. Any month I don't lie with 50 married women, I will die. And he paid them 5 million, 2.5 million. He's a multi-billionaire. When he was dying, he came to me. I was one that handled his deliverance. A very senior high-rank occult grandmaster. Ẹgbọ́n ṣe tún wo áńgù tí àwọn kìrìsìtẹ́nì kan bá wọlé o lórí ọ̀rọ̀ arákùnrin tí wọ́n ní ó ń ṣe bàlàbàlà ó ń ṣe bòlòbòlò ṣèdí bàlàbàlà tó ń fún àwọn ọlọ́mọkìlọ̀ fọ́mọ rẹ̀ ń kọrin rẹ̀ fún àwọn obìnrin tí wọ́n jókòó jẹ́ tán jókòó síbì kan tán gbédìí wọn jókòó síbì kan ó ní kí ló dé tẹ̀yìn èèyàn tẹ́ ẹ̀ fi ojú spiritual wò ó ní kẹ́ ẹ̀ fi ojú ẹ̀mí wò ó òun náà lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yẹn wípé ó ṣeé ṣe kó jẹ́ wípé ó ti lọ tọ́ bọ̀bọ̀kúbọ̀ ó ti lọ tójú bọ̀bọ̀kúbọ̀ pé wọ́n ní ó rè mọ́ wọ́n ti gbéṣẹ́ lé lọ́wọ́ pé rè mọ́ kó bí wèrè náà bọ́sẹ̀ wọ́n gbéṣẹ́ bọ́sẹ̀ rán wèrè iṣẹ́ nìyẹn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣe gbogbo àwọn kìnìún tán tójú bọ̀bọ̀kúbọ̀ wọ́n mọ̀ pé iṣẹ́ burúkú náà máa ń rán wọn ó yá rè mọ́ ṣe báyìí wọ́n mọ̀ ṣe títí ni ó náà sì máa lé àléèbá kí nǹkan burúkú mọ́ bá ṣẹ̀mí rẹ̀ só ṣeé ṣe bẹ́ẹ̀ gbọ́ kò mọ̀ sí superstition nínú nǹkan yìí ó dáa ẹ mọ́ bìlíìfù
ó rà nígbà yẹn já kọrí sí Ẹdó sábà yàn lọ́fíìsì tó dé ń jọ bí ẹni wípé Ọbaṣákí ti ń múra Ọbaṣẹ́kì ló kọ rẹ̀ mọ́bìnrin mú sí ni ó ti ń múra àti kúrò lórí àlééfà báyìí ti ń tán lọ́dún eégún nígbà wo náà ló débẹ̀ tí ń halẹ̀ garagara òun náà ti padà di ara àwọn ọmọ onílùú normal person ṣùgbọ́n wá ní òun ò bẹ̀rù gbogbo gómìnà ó ní òun ò sínú àwọn tí ń bẹ̀rù EFCC ó lóun ò bẹ̀rù ó lóun lọ́ta lóòótọ́ láàrin àwọn èèyàn òun pé inú ẹ̀gún wọn ni mọ̀rì òun tó ti ń ṣẹ̀sọ́ o wípé àti pé kò sí ń tẹ́dìyẹ wọn tó lè fẹ́ yẹ àṣà àwọn ṣe wípé òun ti ṣe tán báyìí òun wà mọ́ retí kẹ́ni EFCC wá yabọ̀ òun kan wá ní òun jí owó pé òun ti perfect gbogbo àlùdé àpàdé kò sí nǹkan kan lọ́wọ́ òun tán lè rí ẹja gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ o. I'm not afraid. I'm not worried. I know, they are generating all sorts of silly petitions, but it's part of a challenge. They'll pick me up. I can't even hand in myself over if they call me. I don't have anything to hide. I'm not afraid. But you know how this country is. There's a lot of bitterness. There's a lot of vendetta. There's a lot of wickedness. The kind of people who are opposed to me in Edo State. They're just cruel. They're very wicked people. Very jealous. Very envious because they cannot show as much of their achievements as we have achieved in the last 8 years. ó ti lo táàmù méjì rẹ̀ tán o ṣùgbọ́n àwọn ará Ẹdó náà ní tẹnu báyìí o ó ní àjẹni wọn ranjú mọ́ òun ó ló so nìyẹn ó lé mèrè kò sórúkọ tí ó pè yín tán lẹ́dọ̀ ẹgbọ́ ẹ̀yìn tẹ́dó ẹ̀gbá láàyè kó ṣe dáadáa ni ṣùgbọ́n láàrin ọdún mẹ́jọ ní ògì ìsọjọ́ o ṣùgbọ́n dàbí ọjọ́ mẹ́jọ náà ni Ìgbòho náà ló wọlé láàrin ọdún mẹ́jọ tó ṣe báyìí o yóò sọ ìgbẹ́dígboro yóò sọ ìgbádọ̀gùn ṣùgbọ́n ìgbà ògùn ló kọ àwọn olóṣèlú bọ́n ṣe mọ́ sínú kò sí promise tí ò sí létè wọn kò sí tán lè sọ tán ṣùgbọ́n sí Ẹdó ti di ìlú èbó ẹ tó gbọ́n ní Nàìjíríà àní rí Dubai làwọn ọmọ ní kọrin fún yìí wọ́n ń ṣe ó dàbọ̀. ó dá ní pápá àpẹjá dé Ìlọrin o lọ́dọ̀ Sàràkí o náà lẹ́ ń wo Ìbùkọ́lá Sàràkí àwọn náà ti ṣèjọba rí bí gbogbo wọn ṣe máa ń dàrí wọ́n ń jọ bí ẹni pé wọ́n ti pa kàríà Bùkọ́lá Sàràkí òun náà wá tún fẹ́ padà báyìí ẹgbẹ́ PDP náà wà níbi tán ti kóra wọn jọ pọ̀ tán rò pé bóyá àwọn náà ní level wọ́n sì mọ̀ pé bèbí ti ṣẹ́jú ọmọ Nàìjíríà náà ti gbọ́n wípé àti PDP àti APC o kò sí èyí tó gbì kan ògbé kan ní gbogbo wọn ṣùgbọ́n Bùkọ́lá Sàràkí ni mo fẹ́ sọ jàre ẹ̀yà agbọ́rọ̀ lẹ́nu bọ̀dá yìí náà jàre torí wọ́n bá ti fẹ́ padà wá bí wọ́n ṣe mọ́ sínú. I will not have missed it for anything because I think it's time that we're ready to build this party. Party are built on ideas, philosophies, and policies. Let us move away from building ideas on self, on ambition. We cannot have an ambition if we don't have a party. We cannot have a party if we don't have ideas. This is where it starts from. This is the foundation that is important. Let us desist from talking about who is running for councillor, or who is running for governor, or who is running for president in 2027. Let us talk about what is PDP. What does PDP represent? What are the issues and the policies that we want to debate? This is what is important for us. This is what Nigerians outside want to know. This is what is important, and that is why, at all my support, the GG, the Board of Trustees, I will support this institute. Even today, I will quietly give my quiet donation towards the institution of 10 million naira to support this institute as they start going. And I hope all others will support, because this is the foundation. As His Excellency Wodo said, I too have been traveling in a number of places where you meet people, heading institutions, NRI, NDI, even in Europe. They ask us, where is our own? And they look at us, Nigeria, such a big political party, we don't have anything like this. It is an embarrassment, but today we are closing that chapter. And the message we are also sending to Nigerians is that this is a serious party, because there's no other party today that is doing this. Let us, we're leaders, and we'll continue to lead. Let PDP lead in that way. So I wish you all the best, DG. And I hope by next time we meet, you will not be a team of 3. That you will have more than that. But I know it's the resources that is making you be a team of 3. So please let us see that this institution grows and becomes very strong. Thank you very much. I wish you all the very best. wàá wà bí fọ́nrán kan rìn nísìnyí o àwọn méjèèjì ò sí láyé mọ́ ṣùgbọ́n in retrospect a fẹ́ lọ into history ta ni àwọn méjèèjì tẹ̀ ń wò yìí ẹ bá ń kọ́ kí n tó sí ohun wọn lẹ̀ wọ́n ń kíra wọn ni wọ́n ti mọ̀ kíra wọn ní ọ̀run níbi tán wà báyìí. ìyẹn tí Ọlọ́run bá fi wọ́n síbi kan náà o kí ló kọ́ wọn ẹ bá ń ṣàlàyé ẹ̀nu comment section. Nice to see you. How are you? Very well, thank you. Why do you look younger every time I see you? Well, how are you? Change either. Very nice to see you.
ẹ kú ilé làǹkárá lé o, ẹ kú ọ̀nà là ń kérò ọ̀nà òjàre. bó lójú ọjọ́ lọ́dọ̀ yín ẹ̀yin tèmi o, àtúnkù ọjọ́ òní lé ní ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2024 náà la wà yìí o. ìbá ròyìn náà ló ń kí yín o. ó yá kó lóko máa roko, àwa ò ní kọ́ lọ́nà mọ́ ẹ̀nà o. lórí fújì dùn mọ́ mi ọlọ́run. àwọn àṣà wa àti ìṣe wa táwa ìgbélárugẹ ni àwọn ìjàlá, àwọn ewì, àwọn òwe ńlẹ̀ Yorùbá, gbogbo àwọn ẹwà èdè ilẹ̀ Yorùbá kọ́lọ́mọ́dì ó parun nítorí àwọn ọmọ yín ò gbọ́ Yorùbá mọ́. hip hop náà ń gbọ́ ní ìsìn yìí bá gbọ́ orin fújì àwọn bàbá wa, pàápàá jùlọ àwọn bàbá wa tó ti kọjá lọ, kì í sáwọn onífújì ayé ìsìn yìí o. wọn ò ní wọn kọrin láyé ìsìn yìí o. wọn ò sọ pé àwọn onífújì ayé ìsìn náà ò kọrin, wọn ò fẹnu tẹ́ḿbẹ́lú anybody o. ṣùgbọ́n àwọn bàbá wa ọ̀rọ̀ jìnlẹ̀ pọ̀ nù wọn. mo ti ẹ̀ gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó fi kọrin gan làwọn onífújì ayé ìsìn lò, ṣùgbọ́n mo gbé fún àwọn táyé ìsìn náà o. wọ́n gbìyànjú wọn pátápátá, wọ́n ṣe bẹ̀bẹ̀, wọ́n dára. ṣé King Wasiu Ayinde ní ká sọ ni, ṣé Obesere ní á sọ ni, ṣé Pasuma ni, àbí ká sọ̀rọ̀ nípa ti bàbá wa gangan tíátíá Ìjàyà ọba orin Saheed Òṣùpá. wọ́n ṣe bẹ̀bẹ̀, wọ́n dára. ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ kí àwa Yorùbá kálájú wálẹ̀ kí tálùbọ̀ kó wọ́ lórí ọ̀rọ̀ àṣà àti ìṣe wa. èdè sì kó ipa tó pọ̀ nínú rẹ̀. èdè pín yẹlẹyẹlẹ ò kì í kàn ṣe pé bóyá kan lanu à ń sọ̀rọ̀ o. èdè pín yẹlẹyẹlẹ, Ọlọ́run sì fún wa ní ọgbọ́n. ó dáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. lónìí ọjọ́ kẹjọ nínú oṣù kọkànlá náà ni o. orin ni mo bá wọlé, ó yẹ kí n mọ̀ kí gbogbo ẹ̀yin tèmi ni, ṣùgbọ́n EFCC ò fààyè gbà wá torí ẹ̀fẹ̀ náà ń lówó kọ́mọ́ sì rèé. a mọ̀ ranjú pé wọ́n ná dọ́là fún ọ náà, wọ́n ná pound sterling, wọ́n ná euro fún ọ. ẹ ti yẹ̀yẹ́ owó mọ̀ lè so wá dé ìdí owó náírà. kí ló kan kí ló kàn mí pẹ̀lú EFCC? kí ló kan àyà pẹ̀lú EFCC? ibà ròyìn náà ni ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé, èmi náà ni ibà kanjọ́ àrẹ́ǹkó, ibà nà ń bẹ́ẹ̀, ibà gbáǹkọ́ gbé, èmi náà ni ibà n ò jẹ́ bẹ́ẹ̀ mọ́, ibà go straight to the point tí mo fẹ́ sọ. ṣùgbọ́n n ò jẹ́ bẹ́ẹ̀ mọ́, wọ́n ní mọ́ pẹ̀lú àmì bẹ́ẹ̀ mọ́, wọ́n ní ká mọ́ fààyè lẹ̀, ká mọ́ yànnàná ẹ̀, ká mọ́ fọ́n, ká mú àwọn kókó, ká kọ́kọ́ mú àwọn kókó jáde. ìgbà tí èèyàn bá ń sáyẹn ẹran pé ká mọ́ àwa mọ́ sáyẹn ròyìn bíi ni ó kọjá bẹ́ẹ̀. àwa kan karòyìn wọ́n sọ pé irọ́ àátúnṣúlẹ́sàlẹ̀ kòkò àájọ gbogbo kò mọ́ òkun rẹ̀, àjọ fojú wò ó, àjọ gbéra wa débẹ̀ gangan. ẹ má wàá bínú owó ẹ̀yin tèmi. lánàá ìròyìn kan wà, ìyá wa ní àwọn ò gbé àwọn débẹ̀ o, wọ́n ní ó silent nígbà tó débẹ̀, nígbà tá a mú ìròyìn bí Wike ṣe ń kó àwọn oní ìjáàbù wá. ẹ má bínú, nítorí ẹ̀ la ṣe tún lò lónìí nínú ìròyìn lérèfé o, torí wọ́n ní voice woman yẹn. narration tá a ṣe sórí ẹ̀ ó jáde, ẹ gbọ́ dáadáa. ṣùgbọ́n ti alájà tí ń sọ̀rọ̀ wọn, àbí gbogbo tó bá yẹn tó bá ti wọ ìjáàbù alájà làwọn pè, torí ẹ ń bá lọ Mẹ́kà làlájà o. a sàmú wá fún yín, torí ẹ náà la sáṣe mú wá fún yín kẹ́ ẹ lè gbọ́. ẹ mọ́ bínú sí ẹjọ́. ó dá onípápápá ẹjẹ́ àmọ́ gbéra débẹ̀ kí mọ́ tíkù yín tingling tíkù mi àì tíkù yù. àwọn ìròyìn tí ń fi tíkù yín láàyà ti kólẹ̀ sórí tábìlì mi. àyà ti ẹ̀wà nọ́mbà wọn, ó kọ nọ́mbà sí ẹmu ní ọ̀rọ̀ ti Trump ló tún fi bẹ̀rẹ̀ ẹjọ́ báyìí ẹ bá pín kó kárí kó kákó. ẹ mọ́ bá akọ àmọ̀ràn yín sínú kọ́mẹ́sẹ̀sẹ̀. ẹ mọ́ wà tún bínú o. àtúnbẹ̀ yẹn mọ́ bínú. lánàá kọ́mẹ́sẹ̀sẹ̀ yẹn ó kéré gan, ọjọ́ ti lọ ká tó kó gbogbo ìròyìn yẹn papọ̀ ká tó parí. àyà kan tá a rí ìwọ̀nba kọ́mẹ́sẹ̀sẹ̀ sí mi ni, ṣùgbọ́n ẹ̀ẹ́rì nínú ti jẹta, inú ti jẹrin táàrá ààyè lò ẹ̀ tún mọ́ rí wọn bá ṣe mọ́ lú mọ́ra wọn nù. bẹ́ẹ̀ náà ni lórí ti nọ́mbà mi. ẹjọ́ nọ́mbà tí gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ mí mọ́, nọ́mbà Google nọ́mbà ni nọ́mbà yẹn fẹ́ jọ ti USA bẹ́ẹ̀. n ó ti ẹ̀bọ̀ lọ́wọ́ àwọn ará USA pẹ̀lú bọ́ ṣe mọ́ pè mí lóru, torí nọ́mbà yẹn mọ́ confuse wọn. wọ́n mọ̀ rò pé USA ni mo wà ní, èmi ò sì Europe ni mo wà, n ò sí USA. Google nọ́mbà ni mo ti ṣàlàyé títí ẹnu ti fẹ́ bó. a lòun ò fẹ́ fi nọ́mbà mi, personal nọ́mbà mi, n ò fẹ́ fi ṣe program rárá. irọ́ èrò ti pọ̀jù lórí rẹ̀. ibi iṣẹ́ ó ní mo sì ń lò, wọ́n ó lọ bí iṣẹ́ ó ṣe, àti wọ́n yọ fóònù ló ń bí iṣẹ́ tí àwọn ìgbà ó ti wà ní ìwé òfin. wọ́n lè lé èèyàn kó ń bí iṣẹ́, wọ́n bá rí ọ tó ń lo fóònù. ṣùgbọ́n àwọn èèyàn wa bá lo personal phone wa wí ni wọ́n mọ̀ dún.
n ò sì fẹ́ mọ́ wojú fóònù kẹrù mọ́ bàbí kí n mọ́ rí mẹ́sẹ̀jì kó mọ́ lọ gbọ́nran torí ẹ̀ ni mo ṣe wá fóònù mi fún ṣùgbọ́n a tún wá nọ́mbà mi à wá nọ́mbà yẹn jọ o ẹ mọ́ lo nọ́mbà yẹn mọ́ lò sí nọ́mbà yẹn mọ́ o ẹ mọ́ jẹ́ kán fi nọ́mbà yẹn gbà yín o. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo ní sáré fi ìyẹn ṣàlàyé ni kámọ̀ dènà pẹ̀lú kámọ̀ boko lọ́lé olóró kámọ̀ fi ọ̀pá pọ̀ lọ péjọ kí n mọ̀ dá yín lágara táìmù torí time is money. Alákọ̀ọ́kọ́ nínú àwọn àkórí ìròyìn tákọ̀ mọ́ mú wá òun náà ni ti àwọn àjọ Yúróòpù ilé láti bẹ̀rẹ̀ torí wọ́n ní ilé láti ń kẹsàn-án ròdì bẹ́ẹ̀ náà sì ni ilé láàwọ̀ ká tó sọmọ lórúkọ Yúróòpù lọ́lọ́run fi ṣe ilé tiwa báyìí ó wá fi Nàìjíríà ó fi ṣe kí ló fi ṣe Ọlọ́run ó ṣàánú gbogbo wa iṣẹ́ ló sọmọ nù bí òkò Ọlọ́run wà bá wa ṣe tó jẹ́ pé Yorùbá nation ó gba òmìnira o tó jẹ́ pé Yorùbá nation ó gba òmìnira ń tààràtàrà láìpẹ́ láì jìnnà ká mọ̀ yànnà náà ká mọ̀ sọ́délẹ̀ fọlọ́run tá a bá ń béèrè nǹkan. Àkọ́kọ́ náà ni wọ́n ní àwọn ààrẹ orílẹ̀-èdè Europe lápapọ̀ wọ́n ní wọ́n sáré gbé ìpàdé pàjáwìrì kan wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Trump wípé ó tún ti dé eléyìí yóò dá nǹkan rú o eléyìí kò ní jẹ́ àmì o kò ní jógun ó mí yóò hàn tiwa gbígbígbí ní ẹ̀sìn mọ̀ pé òun náà ti fọ̀rọ̀ lẹ́tẹ̀lẹ̀ pé bóun ó bá fi dórí oyè gbogbo àwọn pọ́lísì tí ẹjọ́ ń fi pa wẹ̀ẹ́dẹ̀ láàrin ara yín pàápàá jùlọ tí USA náà tí ó mọ̀ ṣe bí kíní pé ojú oró ló ń gbé bọ̀ torí ojú oró ní lékè omi òsì bàtà ní lékè odò àwọn ọ̀rọ̀ Yorùbá tó mọ́ fi kọ́ wa kékeré nù mo ti gbàgbé ibi tí mo lè kàdé nù ó ti pẹ́. ẹ wá ń dàbí ẹni wípé ọ̀rẹ́ Putin ló wà lórí oyè báyìí Putin náà tún ti fohùn ránṣẹ́ ó ní ọkùnrin mẹ́ta àtààbọ̀ ní Trump ó ló ń jẹ́rìí rẹ̀ ní USA tí òun àti Russia tí wọ́n yìí kò là wọ́n yìí pàdé ara wọn bí kan bá gba bíi ìkan gba bíi ní bí àwọn eléégún ńlá láyé ìgbà náà àwọn eégún ńlá yìí wọ́n yìí pàdé ara wọn. ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni pé ìbádọ́rẹ̀ẹ́ wà láàrin Putin àti Trump ẹ sì mọ̀ wípé n tó fa wàhálà láàrin Russia àti gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ kìí ṣe gbogbo wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ orílẹ̀-èdè Europe wọn fọwọ́ sí bí Russia ṣe ń ṣẹ́ẹ̀lì Ukraine ṣùgbọ́n ní ìsìn tí ọ̀rẹ́ rẹ̀ ti wá wà lórí àmọ́ owó twist tí ó bàdé ṣùgbọ́n kí ogun sá ti kúrò ní Ukraine ogun òkú mẹ́ọ̀ ẹ̀rí Trump ó ṣe ṣùgbọ́n báwọn ti Europe ó wà gbà bóyá àwọn alágbára Europe náà sì ń dúró France àti UK àtàwọn Italy wọ́n pọ̀ bẹ́ẹ̀ náà tí wọ́n kóra wọn jọ àwọn alágbára Europe nínú ogun náà ní o ṣùgbọ́n Italy mọ bí ṣe ń yọra rẹ̀ Italy kàn yọ ọmọ bá ń ṣe òṣùgbọ́n wọ́n gbọ́n bí àwa Yorùbá ni. ó dá o á mú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí nínú àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà nínú àkórí ìròyìn mi láti gbọ́ o wọ́n ní dẹ́rẹ́bà bóòtì tóun àti asòfin Nàìjíríà Honourable Alex Nwegege àbí kí ní jẹ́ wọ́n ní wọ́n mọ̀ ti yanjú ọ̀rọ̀ ara wọn wọ́n sì bún ọmọ Nàìjíríà gbọ́ wọ́n bún very dark man gbọ́ mọ́ bó ti ẹ̀ jẹ́ pé very dark man náà ló mọ díẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n ó ní wọ́n ń sá pamọ́ sẹ́yìn kankan ni wọ́n sà ń lọ́kọ́lọ́kọ́lọ́ wọ́n ń gba àwọn ọ̀nà Àbújá àwọn ẹ̀kọ́rọ́ àwọn làwọn sì bá yín dá sí àwọn náà bá fẹnu sí ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé very dark man náà ti fẹ́ mọ kábàámọ̀ o rọra ṣe o anybody tó bá fẹ́ ṣoore rọra ṣe èmi náà ń rọra kọrin fún yín rọra ṣe o anybody tó bá fẹ́ ṣoore gbogbo ìtẹ́ bá ń wá lip gloss ń bẹ̀ wọ́n mọ̀ ga òtútù yìí ó ń ṣá burúkú ní àtẹ̀yìntà gbogbo owó ló ti fẹ́ lápá ayé àtẹ̀tẹ̀ pa mọ̀ la gbogbo owó oṣù tán mọ̀ la gbogbo owó oṣù tán ó dá o àgbẹ̀yìn débẹ̀ o bóyá aláìmoore lọkùnrin yìí ó lọ gbẹ̀yìn ṣẹ̀tù èlò náà fún aṣọ ti gbowó abájọ èmi náà ń wò pé tí ó fi mọ̀ sọ̀rọ̀ báyìí á mú fídíò náà wà fún yín lónìí ni kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ wọ́n ní eléyìí exposition ńlá ni gómìnà Bagbo tá ń mọ ibi tí ìpínlẹ̀ rẹ̀ wà tá ń mọ ibi tó ti jẹ gómìnà ìpínlẹ̀ wo mọ bẹ̀ ìpínlẹ̀ Niger ni ibi tí àwọn agbésùmọ̀mí tí ń soró bí agbọ́n àṣé gbogbo ibi tẹ́ ẹ bá ti ń kófìrí àwọn ará bíi àṣé àwọn awakùsà àṣàwọn gangan wọ́n ń wa lithium ní Niger mo gbọ́ lẹ́nu kìíní báyìí àmú fọ́nrán ibi tí gómìnà ti sọ̀rọ̀ ó tú àwọn àṣírí kan àwọn tó ń wakùsà ó ní gbogbo àwọn ọmọ ló ti di tẹ́rọ́rìsì tán gbogbo àwọn ọmọ ló ti di awakùsà tán wọ́n ní wọ́n kàn fi awakùsà bójú ni nítorí wípé tán bá dé ìlú kan báyìí tán ti wọ́n ní ẹ̀rọ kan báyìí tán ń lò ní ìsìn wọ́n ló mú iṣẹ́ rọrùn fún wọn tán fi ń dìtẹ́ẹ̀tì
tí nǹkan àlùmọ́ọ́nì tó bá wà at closer range sí orí sílẹ̀lẹ̀ tí ò lọ jìnjìnjìn pé ó ní bó ṣe ń sáré dictate ẹ̀ lè rí àyẹ̀ pé tán bá ti gbé wọnú ìlú yín báyìí tán bá ti dictate ẹ̀ pé tán bá fi lè mọ̀ wípé nǹkan wà ń bí wọ́n nígbà wọ́n bá fi di ọjọ́ kejì tàbí ọjọ́ kẹta síra wọn wọ́n ti rí arrange àwọn agbésùmọ̀mí àwọn oníbọn wọn kó bọn ogun gidi ní tán sí ogun wọlé wọ́n wá pa àwọn èèyàn lọ rẹpẹtẹ láì jẹ́ àwọn onílù àwọn innocent tí ò mọ nǹkan kan ìmí inú wọn ń wò pé kò ń jí láàárọ̀ kò ń ré eroko kò ń ré kọbè kẹ́ẹ̀tì ẹ̀ táwọn lólobó wípé ẹ kò ń bí o afẹ́ lu bí o kọ́rọ̀ tí ẹ̀ kọ́kọ́ fẹ́ wá dìjà náà kán mọ ibi tán máa ságbà ẹ kàn pa àwọn ikú akàndédé bá wọn lójijì mo wá ń pàkíyèsí àwọn èèyàn wá sí pé ṣé àwọn tẹ́ ẹ fẹ́ mọ́ live pẹ̀lú rẹ̀ kò rí bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá wọ́n ń jí kùsàwà náà lẹ̀ Yorùbá wọ́n pa àwọn èèyàn bó ti jẹ́ pé àwọn èèyàn wa náà ń pariwo pé orí ilẹ̀ àwọn náà ti ń wà àṣìfi fọ́nrán kan hàn yín láìpẹ́ yìí brọ́dà wa kan nínú sùtà náà wọ́n wọṣọ funfun báyìí tó ń pariwo pé orí ilẹ̀ àwọn rèé o orí ilẹ̀ àwọn rèé aṣáàdúpẹ́ pé wọ́n pa yín o wọ́n ń pa wọ́n nọ́ọ̀tì ní o ó ní wọ́n tiẹ̀ ní fún wọn lára wọ́n ní fún wọn lára bọ́n yẹn bá wá wa gbogbo kùsà nọ́ọ̀tì tán gbogbo ti Niger ṣé ilẹ̀ Yorùbá tó pààlà tó bọ́n pààlà tó súnmọ́ bẹ́ẹ̀ ṣé wọ́n ní bọ́ọ̀dì síbẹ̀ wọ́n ní mọ́ wá kùsà wá ohun àlùmọ́ọ́nì wá sí ilẹ̀ Yorùbá ṣé wọ́n wà ní wọn gbógun dé mo máa ń sọ pé gbogbo àwọn agbésùnmọ̀mí tẹ̀ ń rí bandit ní gbogbo wọn ní o àwọn Boko Haram gan ọ̀pọ̀lọpọ̀ wọn nǹkan àlùmọ́ọ́nì lítíọ̀mù tó fi ń ṣe bátìrì wọ́n ń lò fún nǹkan ogun náà wọ́n ló wà bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ gold àwọn ọmọ kéékèèké ò lọ skul ó pé àmú wá fún yín ó gùn díẹ̀ bàbá yẹn sọ̀rọ̀ ṣùgbọ́n àmú wá fún torí ẹ̀ mo ṣe ń ṣàtótónu rẹ̀ lẹ́ẹ̀báyìí nínú àkórí ìròyìn bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì náà látún ti sáré tètè tá a dé ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ ológun o bó tiẹ̀ jẹ́ wípé wọ́n sì ń grief lọ́wọ́ lórí ti Bọ̀dá Lágbájá tó dolóògbé bẹ́ẹ̀ náà làwọn èèyàn sọ̀rọ̀ púpọ̀ ní comment section lónìí pàápàá jùlọ ìyá wa kan wọ́n ó dàbẹ̀ ni pé ọ̀gá Lágbájá olóògbé Lágbájá ti ṣe wọ́n lóore rí àwọn èèyàn ròyìn wọn náà o ó dáa kọ́lọ́run ṣàánú wa o torí àríṣe láríkà o àríkà bàbá règùn àgbẹ̀yìn débẹ̀ báyìí oníléeṣẹ́ ológun níbi tó ti sọ wípé ẹ̀kọ́ àlejò ẹ̀kọ́ àmójúbà àwọn wo ni nígbà tí ìṣẹ́nu oṣù kẹjọ August visitor wọ́n ní ilé ìkọjá bẹ́ẹ̀ wọ́n láwọn ilé tí wàá dé sáwọn lọ́rùn o àwọn ẹgbẹ́ agbésùnmọ̀mí tuntun new bandit náà náà mọ̀ pé wọ́n fi ń wọ́ta àwọn dá Boko Haram ń jẹ́ Boko Haram bọ́ọ̀ náà ṣe ní dé ibo náà ti wọlé dé láti ibo náà ti bẹ̀rẹ̀ wọ́n ní Belenke bèsì Sokoto ó súnmọ́ Níjẹ̀ àwọn àtọ̀húnrìn wá wọ́n kàn ń wọnú Nàìjíríà lọ ni pé ẹ wá á dà yín síbàsíbò á dà yín láàmú ẹlẹ́ẹ̀mẹ̀tọ́ yín ni àwọn ó ṣẹ̀tọ́ fún yín á gbàṣe yín ṣe àwọn èèyàn wá ní iléeṣẹ́ ológun ṣe kápá rẹ̀ ó dà wọ́n ní tuntun nìyẹn brand new agbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ̀la wá sì mú fọ́nrán ọ̀gá ológun tó sọ bẹ́ẹ̀ tó introduce àwọn àlejò yín sí yín àmú fọ́nrán wọn wá o. bẹ́ẹ̀ ni inú àkórí ìròyìn mi láti gbọ́ wọn ní Mr. Fubara ó fẹ́ ṣẹ̀wọ̀n òun fẹ́ wọn ṣeré òun forí ọ̀ka ọmú wọn ní ẹ̀wọ̀n rún lórí rẹ̀ o wọ́n ní bèbè ẹ̀wọ̀n ló ti rin àwọn olóhùn sọ bẹ́ẹ̀ wọ́n ní lẹ́yìn tí ilé ẹjọ́ ní kí wọ́n má fún ní allocation ó lọ ń san owó àwọn contractors ó ń san owó sálárì òṣìṣẹ́ ó fẹ́ tẹ àwọn iye kan Wike ló ń pàrokò sí báyìí mo wá ní ẹbẹ́yìn ni wàhálà dé bá ilé ẹjọ́ ní kí wọ́n fún allocation bóyá pò rẹ̀ ní ti ń san sálárì ẹ̀ mọ̀ kí ló kàn yín pẹ̀lú ẹ̀ pé ó ń san sálárì abirú kí lélẹ́yìí kò sáà fagídí gba location lọ́wọ́ yín èmi ò ríro eléyìí o àgbẹ̀yìn débẹ̀ gbogbo bí ọ̀rọ̀ ṣe lọ nínú àkójọpọ̀ òròyìn lónìí kò ní dọ̀la o. àwọn àmúfọ́nrán wọn wá o àwọn aláwàdà gbogbo ó rà ní ìrìjù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn bí àjòmọ́ bá wà á mọ̀ jomọ́nú bọ́dì ìròyìn á sì mọ gbèsè ilé tí a mọ̀ jẹ́ kẹ́ ẹ mọ̀. ní báyìí ní pápá àpábá yẹ bá pín kókálé kókákó àwọn àmọ́ wọnú abala tí ó mọ̀ kàn báyà abala sáná wọlé wọn mọ̀ sáná sójú yín yá wa Dorcas já lóhùn rọ́wọ́ inú kọ́mẹ́ǹtì lánàá bẹ́ẹ̀ náà ni àwọn kọ̀ọ̀kan yá wa Òdùmọ̀sùn náà gbogbo yín tí ń rọ́wọ́ inú kọ́mẹ́ǹtì bí n bá fi lè rí inú kọ́mẹ́ǹtì lónìí ẹjọ́ ẹ mọ́ gbàgbé o gbẹ̀yìn ìyá wa tẹ́ ní direct number mi nọ́mbà ti kíní tí mo ní wọ́n ti gbà yìí ẹjọ́ ẹ mọ́ sẹ́ndì mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ mọ́ ẹ mọ́ sì jẹ́ kán sẹ́ndì mẹ́sẹ̀gì sí ẹ blọ́ọ̀kì ẹ̀ wọn ò lò mọ́ o ẹ blọ́ọ̀kì ẹ̀ o disclaimer rẹ o ẹjọ́ o Ọ̀gbẹ́ni Bobby ò rán anybody sí yín o
torí ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó bá ti ń rí olúwẹ̀ tí ọlọ́run fìfẹ́ hàn sí èèyàn tí àwọn èèyàn tó yá wá Riskat Adigun náà jọ ẹ take care ẹ mọ̀ jẹ́ kéèyàn kankan sẹ́ndì mẹ́sẹ̀gì sí ọmọ ìbíyà kọ́mọ́ lórúkọ mi o wọ́n bá ti rí táwọn èèyàn ń súgbà èèyàn báyìí wọ́n fẹ́ ṣàwá ọ̀nà láti ẹ mọ̀ jẹ́ kán ba orúkọ ara wọn jẹ́ o ẹjọ́ o mo mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́ àwọn pàdé inú pàdé ọlọ́mọ ìlú ń bí wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni wọ́n rò pé bóyá àjèjì ni wá síra wa wọ́n rò pé àjèjì ni wá síra wa ẹjọ́ ẹ bá ń pín ẹ́písòdù eléyìí ṣe kókó káwọn èèyàn lè mọ̀ ẹ bá ń pín gbogbo ẹ̀yin tẹ́ ní nọ́mbà yẹn lọ́wọ́ lórí WhatsApp tá a fi máa ń ṣe live show bóyá àti ẹ̀wà apá ní dandan báyìí á ṣe live show bóyá lọ́la tàbọ̀túnla á ṣe live show á wà nà ń bẹ̀. ó dá o inú ìròyìn sánáwọlé tòní sí ẹ ti ṣe cheese mo fẹ́ sáná sí yín lójú ní ìyá wa Dorcas Jalo wọ́n ń wo bọ́ọ̀lù lánàá wọ́n ní ọmọ ẹgbẹ́ Ajax làwọn èmi wo bọ́ọ̀lù ń tèmi o níbi mo rí ibi tó ti ń ká tó ti ń pín owó ní nísìn mo bọ̀ lọ bẹ̀. ó dá o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lákọ̀ọ́kọ́ mọ̀ mú wa ó ní ti ìròyìn ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n ń fi ìwé pé gbogbo yín o wọ́n ní kẹ́ ẹ mọ́ kówó yín wá o ìjọba ìpínlẹ̀ Èkó ń fi ìwé pé gbogbo iléeṣẹ́ tàbí ènìyàn tówó rẹ̀ tóbi tó lówó gan tó lè lé òkùnkùn lọ nípínlẹ̀ àwọn o wọ́n ní kẹ́ ẹ kówó wá kẹ́ ẹ wá invest sínú power plant Commissioner Ministry of Energy and Mineral Resources Bíọ́dún Ògúnlẹ̀yẹ ló fẹ́ léyìí léde nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ nípa bí ìpínlẹ̀ Èkó ṣe nílò láti gbójú gbọ́kàn kúrò lórí national grid tó ń fojoojúmọ́ fìgbà gbogbo paná pi tó ń bá òkùnkùn dé ó ní ìpínlẹ̀ Èkó ti tó tán àti pé ìpínlẹ̀ Èkó gan ju orílẹ̀-èdè míì lọ tẹ́lẹ̀ nǹkan nígbà tí ó di Equatorial Guinea níbi tí ẹ̀bùngà tó ti ń lá wọn lọ níbi tí ojú tí wọ́n ti ẹ̀ tó 2 million báyìí bá ṣe gbọ́ orílẹ̀-èdè kan nù ṣé Èkó tí wọ́n á ní ó ti fẹ́ wọ 20 million Èkó ti tó dúró bí orílẹ̀-èdè tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ṣẹ́yìn náà ti wá rí báyìí o wọ́n ní Èkó tó tán ta ló wá sọ pé Yorùbá lápapọ̀ ò tó tán nígbà tí odidi Èkó nìkan bá tó tán ta ló sọ pé Yorùbá lápapọ̀ ò tó tán láti gbòmìnira àwọn aláwàdà gbogbo. ó ní àwọn ti ṣètò agbègbè 4 ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹ̀yin tówó bá wà lọ́wọ́ yín tọ́wọ́ bá ń yún tẹ́ ẹ fẹ́ ná owó ẹ̀yin tí wọ́n diaspora àwọn ní ẹ̀kọ́ owó wa gbogbo ẹ̀yin ọmọ Èkó tẹ́ ẹ mọ́ fi Èkó sakara wa mídẹ̀mídẹ̀ wọ́n ní kẹ́ ẹ kó owó mídẹ̀ yín wá owó òtútù wọ́n ní kẹ́ ẹ wá gbé kaná mo sì owó òtútù sì ní lóòótọ́ owó òtútù lówó ìlú èbó wọ́n ní kẹ́ ẹ kó wá sí igi ní kẹ́ ẹ wá fi lánà ẹ wá fi gbanú náà kọjá wọ́n sì sọ wọ́n ní kí góòdì kí wúrà ò tó rẹwà yóò gbanú náà kọjá wọ́n ní ẹ wá fi owó yín la ìmọ́lẹ̀ sínú òkùnkùn wọ́n ní kẹ́ wá pé ìmọ́lẹ̀ jáde nínú òkùnkùn ṣùgbọ́n owó ló bá dé lẹ́kọ̀ọ́ wọ́n ní kẹ́ wá dókòwò sórí gas fired power plant wọ́n ní kẹ́ wá kówó yín sórí iná kẹ́ wá gbé kaná ẹ sáàmọ̀dì ò lánà ẹ mọ̀ wo owó yín ràn kó lánà o torí béèyàn bá rè kówó rẹ̀ sórí ntí ò tó èmi ò ní kẹ́ ẹ mọ̀ tún sí ń gbọ́ o ẹ torí ẹ mọ̀ ní bọ́bì ìwà àtẹ̀kọ́ ìmídẹ̀mídẹ̀ èmi náà ṣèkó o àjọ lè kó ni o ẹ̀jẹ̀ pọ́ ọmọ oko làwà ọ̀ríjìnà ọmọ oko gbó sóko atọ́ sóko gbọ́n sóko ó tún dàgbà sóko ó ga bàbá wa lórúkọ ẹni tó kọrin yẹn náà lábẹ́kúta mo ti gbàgbé ọkọ wọn. Ṣàfíù Àlàó ọmọ oko wọ́n ní kẹ́kọ̀ọ́ yín wá o kẹ́ wá fi dókòwò kò sí ní fi ń ṣèyàn ẹ̀sìn mọ̀ pé ó ní tọ́wọ́ bá yún yàn ẹ̀yin tọ́wọ́ bá yún tẹ́ ẹ fẹ́ rí ìfowó yín dókòwò wọ́n ní ẹ̀kọ́ wá sẹ́kọ̀ọ́ ló ń pa mí lẹ́rìn lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ wá owó òtútù òótọ́ ni àbí owó òtútù national grid ti ń paná pípípí ojoojúmọ́ ẹ̀ àwọn power kìínísì tún ti jáde mínísítà jáde lánàá ó lé òun ò mọ̀ bóyá òun ó ṣe é gbọ́kànlé o pé power grid ibi tí ọ̀rọ̀ ẹ̀ dé nìsín wọ́n ní ẹ̀mọ́ expect mọ́ òkùnkùn ní Nàìjíríà ìlú tí ò sí ìmọ́lẹ̀ bó lẹ wá ṣe fẹ́ kán ríran èyí tẹ́ ń blame ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò ríran à ń pariwo òmìnira wọn rí ẹ̀ ń blame wọn bẹ́ẹ̀ bá wà ní òkùnkùn ṣe máa ń ríran ni ó ní ìdí àwa tá a wà ní ìmọ́lẹ̀ láti mú ọkọ̀ ní òkùnkùn torí ẹ̀ ti ń bá ro ọ̀rọ̀ Nàìjíríà títí bá àtàwọn pàápàá jùlọ àwọn Yorùbá
tó ń wò pé ìjà òmìnira kọ́ ló kàn àfi kàn sámọ̀ páàsì ní gbogbo eléyìí tó ń ṣe wọ́n páàsì ẹ̀ ni pé kàn sámọ̀ páàsì ẹ̀ máa mọ̀ wò báyìí pé máa fẹ́ bínú gbà mí máa ní ọ̀rọ̀ yí àwọn ará bíi ni àní wọ́n tó máa ń mú àwa àti bí ìlọ́ta pé àwa làwọn là ń sin ọ lójú. Ó dáhùn nínú ìròyìn sáwọn wọlé mi látúntú wọn ní ọwọ́ àwọn agbófinró àmọ̀tẹ́kùn ti ba arákùnrin afurasí ọ̀daràn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọlálékan Hasan ọmọ ọ̀fẹ́ ní o wọ́n ní ọmọ ọdún 17 ní 27 years ní Ìlá Ọ̀ràngún ni wọ́n ti mú wọ́n ní kò jẹ́ káwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun lójú oorun o wọ́n ní kò jẹ́ kógun omi ń bẹ̀ wọ́n ní olè ọlọ́ṣà ọ̀gárá ọlọ́ṣà pọ̀nbélé ni wọ́n wá pè yàn ní ọ̀gárá ọlọ́ṣà ohun mìíràn ti ìwé síwèé Aláwìyé láti kàwé yẹn mo ti gbàgbé o ọdẹ òdodo ọdẹ kì í ṣe nínú igbó orúmọlẹ̀ o òdodo ọdẹ tí ń lẹ́nu fún ìyàwó rẹ̀ pé bóun bá dé ogun òun lè pa 10 òun lè pa 30 òun máa pẹrango lọ òun máa pa àwọn ọwìn òun máa pa àrọ̀ gidigba lálẹ́ odò níyàwó rẹ̀ bá ní ṣe lóòótọ́ ìyàwó rẹ̀ sì mọ̀ kó jó ni ìyàwó rẹ̀ bá ní eléyìí tó tún wá fẹ́ lọ ṣé ń tẹ̀lé ọ onírà mọ́tẹ̀lé mi ṣé ń tẹ̀lé ọ mọ́tẹ̀lé mi ló bá mú ìrìn àjò ọdẹ pọ̀n mọ́ ń bọ̀ nínú eléyìí o mo rántí ìtàn ní gbogbo àwọn tó mọ̀ ó ti mọ̀ rántí báyìí ní bá ń lọ lẹ́ẹ̀kan náà ìyàwó rẹ̀ sáà ń lúgọ òun náà rọra ń fọgbọ́n tẹ̀lé wọ́n ní ibi tó ti ń lọ ló bá pàdé àwọn olè làwọn olè bá yọ sí àwọn ọ̀gárá ọlọ́ṣà torí ọ̀rọ̀ ọ̀gárá ọlọ́ṣà la fẹ́ sọ ìlọ́sùn Ọlálékan Hasan wọ́n ní Ọlálékan Hasan àwọn èèyàn rẹ̀ bá yọ sí wọ́n bá yọ sí àwọn àmọ̀tẹ́kùn ìgbà náà ẹja rí bá sí ẹ ní bá ń gbọ̀n jolojolo ní tọ́ ara ìyàwó rẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní pa òwe ó ń pa lówe ní kọrin òwe fún ní kí oríkì rẹ̀ lòdìlòdì pé ọkọ mi Àdìsá ọmọ ẹlẹgbẹrẹ ẹdú ọmọ kìíní kan pé bó ṣe máa ń gbọ̀n nìyẹn tó máa ń tọ́ ara tó máa ń pa lógúnlógún bó ṣe máa ń gbọ̀n nìyẹn tó pa lọ́gbọ̀n ṣùgbọ́n àwọn àmọ̀tẹ́kùn eléyìí ò tọ́ ara wọn dúró déédéé. lọ́rọ̀ kan wọ́n ní bí àwọn ọlọ́ṣà ṣe gbọ́ báyìí wọ́n ní bọ́ ṣe fẹsẹ̀fẹ́ nìyẹn pé eléyìí kì í sojú o bí ṣe máa ń gbọ̀n tí máa ń pa àwọn èèyàn nù o ẹ̀jẹ̀ àṣà wọn kó gbóńtán ti jílẹ̀ wọ́n ti lọ tán sì ń gbọ́n lọ́n tí ẹnìyàwó ẹ̀ bá ta pé ọ̀lẹ Àdìsá ọ̀lẹ ìdí rẹ̀ táwọn bá tẹ̀lé oníṣìí wọ́n ti pọ̀ dànù ó yá kó gbogbo ọ̀rọ̀ wọn já wọn relé wọ́n ní tó fà á nù wò ṣé mo ti gbé yín lébẹ̀ mbẹ̀ wọ́n ní tó wá fà á tí ọwọ́ ṣe ba Ọlálékan Hasan rèé o ní Ìlá Ọ̀ràngún wọ́n ní kò jẹ́ káwọn èèyàn Ọ̀ṣun kì í ṣe Ìlá Ọ̀ràngún nìkan wọ́n ní àti Iléṣà àti Ilé Ifẹ̀ tó ti wá gan wọ́n ní ń dá wàhálà lẹ́ ń bẹ̀ gan ni wọ́n ní olè pọ̀nbélé ni ọlọ́ṣà ọ̀gárá ọlọ́ṣà ṣùgbọ́n báyìí ó ti wà ní àtìmọ́lé ní ẹ̀kọ́ta àwọn tá ní àwọn àmọ̀tẹ́kùn ni ó dáa bẹ́ẹ̀ torí àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo wípé ẹ mọ̀ mú ẹ mọ̀ transfer sọ́dọ̀ àwọn ọlọ́pàá òmùníkì ló dé ọlọ́pàá ló lẹ́tọ̀ọ́ àti ààrẹ ní afurasí ọ̀daràn wọn ní rárá wọn láwọn ọmọ táwọn ń sọ mo ní kí ló dé gangan sẹfẹ mọ fẹ̀sùn àwọn ọlọ́pàá ni mo ní rárá sẹ wọn ní tó bá débẹ̀ wọn ní fèrèsé àti rọnà lọ níbẹ̀ wọn láwọn bàbá àṣàlẹ̀ àwọn afurasí ọ̀daràn wọn ní wọn máa bá wọn ọlọ́pàá jẹ wọn máa bá wọn mu mo ní bóyá àwọn ọlọ́pàá ń wá intelligence lọ́dọ̀ wọn ni wọ́n ní bọ́ bí ọ̀sá àmọ́ lo diplomacy fún wa àti àṣe ń tọrọ Nàìjíríà gbànú àbí ntọ́rọ̀ Nàìjíríà gbà náà àbí bẹ́ẹ̀ yóò ẹ wo diplomacy lọ́rọ̀ Nàìjíríà gbà o nínú bó ṣe ń sòótọ́ fún ọ náà ẹbí kan ní ọ̀rọ̀ ti very dark man à ń bọ̀ mbẹ́ àti boy boat yẹn yóò já mi lẹ́nu à ń gbòòrò mọ́di yẹ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ kú wọ́n ní wọ́n jẹ́ káwọn rákìtàn rèé jẹun o wọ́n ní àwọn ọlọ́pàá ló yẹ kí wọ́n mú ṣùgbọ́n àmọ̀tẹ́kùn gba ìṣe wọn sí mu ní ẹ̀rí yẹn sọ lóòótọ́ o mo ní sí àmọ̀tẹ́kùn lágbára láti àárẹ̀ ni wọ́n ní rárá sẹ́ Ọ̀gbẹ́ni Bobby wọ́n ní bọ́n ti ẹ̀ lágbára wọ́n ní kán wà ń bẹ̀ kán kọ́ fi ìyà tó tọ́ jẹ́ pé ó yẹ kí àwọn àmọ̀tẹ́kùn náà ní agbára láti máa gbé àwọn ọ̀daràn lọ kóòtù iṣẹ́ tán máa lọ máa fi kọ́kọ́ fáwọn ilé ọlọ́pàá lọ́wọ́ army ó mú ọ̀daràn wọ́n fáwọn lọ́lọ́pàá lọ́wọ́ navy ó mú ọ̀daràn wọ́n fáwọn lọ́lọ́pàá lọ́wọ́ àìmọye àwọn agbésùnmọ̀mí táwọn army ti mú tán wá ń fẹ̀sùn kan àwọn ọlọ́pàá pé àwọn ò bá wọn lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ náà ni àwọn ti prison bẹ́ẹ̀ náà làwọn ti prison wọ́n ló ń tú wọn lẹ́lẹ́yìn prison break àwọn tó wá máa tún ìjàjà ládùúgbò èyí náà ẹ̀ máa yanjú wọn lójú ogun lẹ̀ mú wọn kiri fún ibo lẹ̀ mú wọn lọ máa yanjú wọn. yóò ṣeé ṣe gẹ́gẹ́ ọmọ olè ni èèyàn kan ni ó sì bí o ẹgbẹ́ ìlú wo gan ló jalè jù ní Nàìjíríà náà ṣẹlẹ̀ Yorùbá ló wà àbí ilẹ̀ Yorùbá gan tá ń ṣàfọwọ́rẹ́ jù ẹgbẹ́ àti ẹ̀kọ́ lórí ìyẹn kò sólé ilẹ̀ Yorùbá gbogbo olè ti repent wọ́n ti gba Jésù àbí ẹbí irú àwọn ti kinní rè irú àwọn ti Sinna Rambo ìgbà kan náà rè bàbá wa ti evangelist ní ìsìn gbogbo àwọn tán pa sàárà ní ìbò ya ṣe bí ló ká mọ́ mi lọ́wọ́ náà àwọn tán pa Ọlọ́run ló mọ̀ bí tí ó wà lọ́rùn báyìí kò sẹ́ni dọ́rùn rí
lọ́rọ̀ kan o wọ́n ní kì í ṣe nàìjíríà nìkan ní wọ́n jalè wọ́n ní ìlú èbó gan ní bá gbọ́ ti kúnyìn ìlú ọba kan ẹgbọ́ kúnyìn ìlú wo ni wọ́n ló ń ṣàfọ́ra wọn ò mọ̀ bí òun mú àwọn ìtàn àwọn rúùtàn bẹ́ẹ̀ ìtàn gidi ni máa ń mọ̀ ó dá o ní pápá àpá ẹja kò nu abala ti sáná wọlé o àní rí jù bá ń lọ nínú abala sáná wọlé àti gbà àkó òjò kò yẹ ká mọ̀ pẹ́ jù lórí abala sáná wọlé ẹ mọ́ bínú ó dá àwọn transfer àyín sọ́dọ̀ àyá ní ìsinyìí àyá ní òwà gbé yín débẹ̀ o àyá mọ́ gba ọ̀nà láọ̀rọ̀ gún o kẹrù sí mọ́ bá àyàn àti mọ́ travel within the state láti state kan síra wọn ó níbì kan oró pọ̀ bíi náà ẹ̀rẹ̀ ewo Italy ṣe rí landscape wọn oró ọ̀nà wọn táìnì lóru ọ̀gànjọ́ wọ́n sì máa rìn kò sí anybody tó fẹ́ mú yàn kankan ó rí àkẹ́ tó lè bọ̀ pé wọ́n àtàkì èèyàn kan lórí kíní ìlú elérò gan róòmù náà ti máa ń já báàgì gbà àárín èrò sí ni wọ́n ní wọ́n yọ̀bẹ àbí wọ́n yọ̀bọ̀n sí ọ wọ́n rọra wọ́n pòórá owó rẹ̀ tí wọ́n ju tí ó sòdì lọ. ó dá àyáwá èmi tí ń sọ̀rọ̀ lọ mo rò pé ìyá mo rò pé ti tẹ̀lé àyá ni ẹ mọ́ dé mi lóhùn o ẹjọ́ iná ní kọ́lọ́ sànú wa ṣùgbọ́n àfòdodo ṣe òdodo làwọn fi ṣe ẹ mọ̀ ń lọ ara mi lè ní wọ́n bá sọ̀rọ̀ mo ń bára mi jiyàn mo ń bára mi sọ̀rọ̀ ni. mo máa kí n káàbọ̀ sínú abala kọ́mẹ́sẹ̀ ṣó tó ní o ó dá àtẹ Stella Òdèlé ìyàwó aláfiwọlé wọn ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ń dojú ti yàn ìlú yẹn ti bàjẹ́ gan-an ni àwọn èèyàn tí mọ̀ o mo ti mọ̀ sọ pọ́rọ̀ Nàìjíríà dàbí ọ̀rọ̀ sílífàn ni tó ti paná díẹ̀ wọ́n ti switch off ẹ̀ ṣùgbọ́n ó sì ń róòlù lókè àwọn èèyàn rò pé fáànù sì ń fẹ́ ó dínú ooru kan tó mọ̀ bó ṣe ń lọ Nàìjíríà ti tàn àwọn èèyàn ò kàn mọ̀ ni ó dáa o wọ́n padà wá bá wa pé ọ̀nà tẹ́yìn gbà yìí ní Yorùbá Nation ọ̀nà ẹ̀tọ́ ni bẹ́ẹ̀ náà ni àti Grace Olùṣọ́tò wọn ní bàbá ọ̀rọ̀ tí ẹ sọ yìí kò dára tó ó kù díẹ̀ káàtó kò yẹ kó jẹ́ ẹnu àgbàlagbà ló yẹ kí ó ti jáde ẹ̀ ń sọ wípé orí Ayéfẹ́lẹ́ ti dàrú ṣé tí ènìyàn bá sọ irú ẹ̀ fún ìkan nínú àwọn ọmọ bíbí inú yín ṣé inú yín á dùn sí i kò lè dùn rárá nítorí ẹ padà bọ́ síta kí ẹ tọrọ àforíjìn kí ẹ sì ṣe àtúnṣe ohun gbogbo ló bá tán o lórí bàbá tó ń ṣépè fún Yínká Ayéfẹ́lẹ́ àti jẹ́rin ló yẹ ká ti mú ọ̀rọ̀ yìí wá mo ṣe lọ wá ní nítorí ó ṣe kókó adúpẹ́ lọ́wọ́ yín ìyá wa o. bẹ́ẹ̀ náà la sì gbọ́ pé wọ́n ti jẹ́ kó gun omi lórí ọ̀rọ̀ Yínká Ayéfẹ́lẹ́ wọ́n sì ń fà sọ́tún ń fà sósì àti ìmọ̀ tí commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ sí i ṣùgbọ́n wọ́n tán bá ti fà tó tóra wọn àjọmọ́jú wa débẹ̀ náà ni a ti ń kìlọ̀ fáwọn èèyàn ti pẹ́ wípé ìjà ẹ̀sìn léwu ọ̀nà tí ó sì gbà yọ ìfà ó lè mọ́ ṣẹlẹ̀ láàrin mùsùlùmí àti oníṣẹ̀ṣe gan ó lè jẹ́ nǹkan kékeré kan ní ó kàn ràn náà iná bá ràn ó kọ́ ọmọ tí ó fọwọ́ bẹ̀rù iná ràn at Margaret Ibijọkẹ́ wọn ní òmìnira làwa fẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀ ń bá ti tọ́ òmìnira wò yóò mọ ìtumọ̀ òmìnira ó dùn mọ̀ràn ìjòyìn lọ wọ́n ní bọ́mọdé bá ròyìn àṣàkàrà nù bí ọ̀rọ̀ òmìnira ṣe rí nu oyin làwa gbé dání àkàrà ní àwọn tí ń wá restructure wa gbogbo ẹ̀ káàkiri nù Nàìjíríà àkàrà náà gbé dání ẹ sọ àkàrà ọwọ́ yín nù jàre kẹ́ wá láyìn bí ni. bẹ́ẹ̀ náà ni àǹtí Margaret Ibijọkẹ́ continue wọ́n ní tí Kẹ́mi bá kórìíra èèyàn dúdú a jẹ́ wípé ìwà wa ni òmùnádóko tó bẹ́ẹ̀ ni o wọ́n tiẹ̀ wá fi túwìtì kan hàn yín tó ráwọn ọmọ Nàìjíríà ti ń dragi Kẹ́mi náà sì ti àwọn ọmọ Nàìjíríà kan náà sì ti wá ń dán lóhùn wípé Kẹ́mi tẹ̀ ń sọ iná ẹ̀kàn fẹ́ bàjẹ́ ni ó ní tiẹ̀ lọ́wọ́ lóòótọ́ ṣùgbọ́n ẹ̀yin náà ẹ mọ́ fi ìbàjẹ́ ẹ mọ́ fi kún un pé ìbàjẹ́ ènìyàn ò dá sí Olúwa dúró wọ́n ní láti ìgbà tí àǹtí Dábírà ó sọ ìdíre Dábírà ó àǹtí Dábírí wọ́n láti ìgbà tán ti jáde tán ní Kẹ́mi Badenoch snob wọ́n ní ṣé Kẹ́mi gan mọ̀ pé èèyàn kan ń wá wọn àwọn ọmọ Nàìjíríà wá ń bí pé kí ni ìwọ náà ṣe Kẹ́mi pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Nàìjíríà pé ìwọ for example youth kan ti ẹ̀ bí pé nígbà tán ṣèwọ́de EndSARS pé kí ló ṣe sí kò dá sọ̀rọ̀ Nàìjíríà rí àwọn èèyàn bá rè dá lóhùn wípé ọ̀dẹ̀ ni ọ́ ẹjẹ́ abọ́ mú túwìtì Kẹ́mi jáde kó wá wo ipa ribiribi tí Kẹ́mi kó nígbà náà lọ́hùn. túwìtì náà lẹ́ ń wòye o tí ọ̀gbẹ́ni kan tó pera rẹ̀ ní Tyro at double F
tó bi Aunty Kemi wípé what has the UK government or you gangan been doing to help the EndSARS protests in Nigeria? Aunty Kemi wá dá lóhùn pé ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ́n mọ́ bá nìkan túnṣu désàlẹ̀ kòkò ẹ̀ ní ìwòtán wípé ó dá àwọn ò fi ìwọ̀nba nu ìgbésẹ̀ tán gbé gẹ́gẹ́ bí akọni ọmọ Nàìjíríà wípé òun ò gbàgbé ilé wípé actually I spoke to the foreign sec about EndSARS last week ó make reference ní ọdún náà lọ́hùn ni o and also to James Dodgerill àbí Dodgerigi wo kì í ṣogun gíríjì o ó ní African minister ìyẹn ní orílẹ̀-èdè UK ó ní we've been on this saga long before the protest started ó ní can't do this in a single tweet so here is a thread ìyẹn gbogbo àwọn tweet tó fi dáhùn ó ní UK ó sà sọ ohun tó sọ ń bẹ̀ náà ní kámọ́dé ìnà pẹ̀lú wípé àwọn ti gbìyànjú àwọn ti reach out sí Nàìjíríà ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ EndSARS lábẹ́ ìṣèjọba Buhari wípé òun sì láwọn èèyàn Nàìjíríà tó jẹ́ wípé àwọn náà kópa ribiribi nínú ìwọ́de EndSARS tí wọ́n sì ń jẹun lábọ̀ tó ń béèrè lọ́wọ́ wọn bí ṣe ń lọ tán sì mọ òótọ́ pé òótọ́ wà lọ́wọ́ àwọn pé ọwọ́ àwọn lẹ́tí lè bó òótọ́ pé òun sì condemn ẹ̀ wá ń bi òun pé ṣé òun wá sọ fún yín pé òun yìí sọmọ Nàìjíríà mọ́ ni tó sì jẹ́ wípé kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà ló ń ti wà nípò ìjọba ṣùgbọ́n ibi tóun wà yìí òun láṣẹ òun lè sọ̀rọ̀ òun lè influence nǹkan kó sì ṣẹlẹ̀ bó ní ó ní but as you and I know the problem is much deeper than this. Back in 2006 on a DFID review I learned of some appalling human rights young men picked up by police and kept in jail for many years not just without trial but without being charged. Only awful. Our friends and family out there taking part in this protest and get day by day updates. My solidarity, of course, is with them. As for my own encounter with Nigerian police, that is the story for another day. Only ọlọ́pàá Nigeria náà fojú hàn ìmọ̀ rí. Ṣé ti rí báwọn? Ó náà wọ́n fojú hàn ìmọ̀ rí. A story for another day. Bóyá yóò wá sọ ní ìsìn tẹ́ǹtì gbọ̀ngbọ̀n. Káná ti pàdánù gbà yẹn ṣé àbíkẹ́ dábìrì ó rè èèyàn mọ́ ní kò dóhùn lóhùn àbó ti dá yín lóhùn ni. Bẹ́ẹ̀ náà ni Àtolúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby lásìkò Jonathan ó ní kí wọ́n pín prepaid meter lọ́fẹ̀ẹ́ ní Èkó mo ní àǹfààní láti rí ìgbà lọ́fẹ̀ẹ́ láti Aláùsá ní Ìkẹjà ní àwọn PHCL ti wá ọ̀kan fún fúláàtì mi ọ̀kan fún pumping water but now meter is 120k àti ò bá ti jù bẹ́ẹ̀ lọ twice in October the price of it was increased. I think Tinubu will tell our neighbors that were connected to leave our light for us and get their own from somewhere else for us to have enough. If there is light in the country and fuel pump prices come down, things will be manageable in the country. Ọlọ́run jẹ́ kan gbọ́ gbogbo àwọn tí wọ́n jó tán fòmọ̀ náà àfòmọ́ ní àwọn àgbẹ̀ máa ń pè wọ́n àwọn àfòmọ́ wọn yìí jẹ́ kí sùn fẹ́ dàgbà wọn. Gbogbo igi tí àfòmọ́ tó bá fòmọ́ ìfà ilé mọ́ ra ààyè dé ibi igi yẹn ó lè mọ́ jẹ́ kí igi yẹn wúlò. Àfòmọ́ pọ̀ lọ́rọ̀ Nàìjíríà náà tó náà ń gbé wọ́n wá ń gbin kìnkìnkìn ntàn tó ẹrù tí ìṣe tí wọn náà dì mẹ́rù náà dì máa yá nígbà téèyàn bá ń fún Niger nínà ó fún Cameroon nínà ó fún Ghana nínà ó fún tatún ní bóyá Mali torí owó iná tí ò tí ì tó pín ẹ̀ tó ń tààtà àwọn yẹn sì ní iná 24/7. Àtọmọlọ́lá Ọlálẹ́yẹ wọ́n ní Ọlọ́run alágbára kò ní gbà fún gbogbo àwọn ọba tó bá gbàbọ̀dè fún ọmọ Yorùbá àṣẹ wàá ó ti ẹ̀dá orí àpèrè náà wà àdúrà ó tètè mú wọn. Bẹ́ẹ̀ náà ni Olúnkẹ́mi Adéwálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ẹ̀mẹ́ta ni àwa ọmọ Nàìjíríà pé Dangote o èmi náà bá ń fẹnu sí o àbí ká tún pè jù bẹ́ẹ̀ lọ. Dangote wọ́n fẹ́ẹ́ mọ̀ ju ẹni tó jẹ́ president yín gan lọ ní outside the country bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ẹ́ mọ̀ ju ẹni tó ń jẹ́ Tinubu lọ ní outside the country Dangote mọ̀ ni ó nìkan náà refinery ó nìkan náà ló tún ní sìmẹ́ǹtì ó nìkan náà ní tún ṣe fertilizer ó nìkan náà ní tún ó tún ní factory tomato bẹ́ẹ̀ bá débẹ̀ àràgbá yamuyamu ni industry ńlá
ó dá o bẹ́ẹ̀ náà ni at joyfun wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun. I always enjoy your ìròyìn cause of àwàdà tí ẹ máa ń ṣe, it makes your news interesting. Ẹ ṣe bá a ṣe ń fi epo ata iyọ̀ mọ́gí nǹkan irú ògìrì bá a ṣe ń bá yín fi sínú àjọ ń pò pọ̀ ní kó sá lè dùn kẹ́ẹ̀sì lè mọ́ tún wá jẹ́ ẹ torí oúnjẹ ìròyìn ti dóúnjẹ báyìí oúnjẹ tó bá sì dùn bẹ́ẹ̀ bá ti jẹ́ lẹ́ẹ̀kan rí yóò tún fẹ́ jẹ sí ẹ bẹ́ẹ̀ náà ni ẹ tún fẹ́ fi lọ àwọn èèyàn pé oúnjẹ ìmọ̀ dùn o ọ̀gbẹ́ni ìwọ náà wàá rè tọ́wọ́ ń bẹ́ o àbẹ́ẹ̀ rí nǹkan Ọlọ́run ṣàánú wa èèyàn kọ́ Ọlọ́run ní ẹ ṣeun ìyá wa joyfun ayọ̀ yín ò ní dìbànújẹ́ o. bẹ́ẹ̀ náà ni at Mabel Akínbọ̀bọ̀ láwọn ní ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Olúwa o. God Almighty will continue to be with you as he was with Moses, with Joshua, with Joseph and with Jesus when he was here on earth. You won't die before your time concerning Dangote. àmì ò jẹun kọ́kọ́ sàmì sí yín náà àti gbogbo ẹ̀yin ojú tó ń wò wá náà àtẹ̀yìn tẹ̀ ń ṣàdúrà fún wa ní kún rèwerèwe o àní bọ́jọ́ lọ́jọ́ lọ. wọ́n ní concerning Dangote refinery in Lagos, hope the Fulani won't use it as privilege to claim that area in future as their own, or we should take necessary step. Bóyá step ni ó jẹ́ ó ti bò. ṣùgbọ́n ọwọ́ Èkó nìyẹn wà àbí ọwọ́ Èkó sẹ́yìn mọ̀ pé àwọn onílẹ̀ náà wọ́n jà sí wọn láwọn ò tiẹ̀ mọ̀ ìgbà tán gbowó àyàsán gbowó ni ṣe bí free trade zone náà pé n tó bá ti jẹ́ free trade zone ó ti di ilẹ̀ àjèjì náà nù àbíbò wà ní ṣùgbọ́n ìkáwọ́ Èkó ló wà o mọ̀ tó bá dọjọ́ iwájú ká mọ̀ wòran torí gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé nísìn ọjọ́ iwájú ló jà jù àwọn baba ńlá baba wa tán gbé ìgbésẹ̀ ọjọ́ iwájú ló kó wa sí yọ́yọ́ báyìí káná ti gbé ìgbésẹ̀ òmìnira ṣáájú àkó ìní kò ní í nira láti kúò nínú àhámọ́. bẹ́ẹ̀ náà ni ìyá wa Riskat Adigun mo ti miss yín o ọ̀pọ̀lọpọ̀ yóò ti send message sórí WhatsApp mi kò lọ mọ́ o ẹ má jẹ́ kán fi WhatsApp mi gbá yín o Bobby ò rán èèyàn kankan ṣẹ́ o àyà ò sì ní kéèyàn kankan kórè bó ń jíṣẹ́ fẹ́ ní bọ́dì o ẹ mọ́ rè mọ́ ẹ tó bá send link sí ẹ mọ́ click ẹ block nọ́mbà yẹn o ẹ jọ̀ọ́ wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ kú òtútù yìí o àbẹ́ẹ̀rí nǹkan Ọlọ́run á jẹ́ kí ó bá a lára mu o ọkùnrin fàwọ́rajà yìí kò gbọ́dọ̀ dán wò ní Nàìjíríà kó má lọ gba ibi tó gbà wáyé lọ àwọn abiyamọ ní kìlọ̀ fún ọ̀gbẹ́ni Ẹ̀bàǹgà yìí o tó wá láti Equatorial Guinea ó ti break record láti ẹ̀tún gbọ́ wọn ní ìyàwó ààrẹ wọn náà ti fẹnu sí i ó ní kò lẹ́tọ̀ọ́ bí ìjọba ṣe gbé fọ́nrán rẹ̀ jáde pé kinní kan ó yẹ kán ṣe ń bò nǹkan lẹ́ni làwọn èèyàn bá dẹnu bòyà pé abẹ́yìn náà abẹ́ fíjọ̀ nu fíìmù yẹn wọ́n ti ń pariwo lé ìyá yẹn lórí ẹ̀ pé sán fíjọ̀ nu fíìmù ni ó dáa yóò sojú wa ò ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí nínú ìròyìn lérèfé ẹgbọ́n tí àwọn onírìlíjọ́sì náà sọ ẹ wo ìyà táwọn tó kọ sí àwọn ó ti dọ̀rọ̀ gángan olójú méjì ó bá kọ wájú sí ọkọ ọ̀tá wọ́n bá kẹ́yìn sí ọkọ ọ̀tá ẹ̀sùn wọn bá kú ọ nìkan dèrò ara rẹ̀ pa àwọn náà wá ní ó ṣeé ṣe kó jẹ́ pé ó wà nú ẹgbẹ́ kan èmi ò mọ̀ o ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀rẹ̀ bí o mi ò mọ̀rú ẹgbẹ́ tán náà wà o ó fẹnu ara rẹ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá bá ti wà nú ẹgbẹ́ báwọn pé wọ́n máa ń ní ó ń láti bá àyàn kan sùn iye báyìí ó sì pọ̀ lóòótọ́ náà àìmọye àwọn pásítọ̀ yẹn tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n ń bọ́mọ ìjọ sùn ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ṣe nǹkan ni ó sàmọ̀ ṣerédèrèdè káàkiri ni jọ ẹ wàá máa wò pé kí ló dé ọmọ ìjọ àwọn akọrin àwọn ọmọ kéékèèké. ebánu ọ̀sẹ̀ mélòó kan ìlà gbọ́ ti ẹ̀sùn tó fi kan àwọn pásítọ̀ kan ní Redeem tá a gbọ́ tán sọ wípé Redeem Church gan ti branch yẹn pa tán ni wọ́n ń bá àwọn ọkùnrin sùn àwọn ọmọ ọkùnrin wọ́n wá ti ibẹ̀ pa ojú lásán kọ́lọ́pọ̀ kínní lóòótọ́ o ṣùgbọ́n ẹ̀yin náà ṣáà ti gbọ́ nú ìròyìn lérèfé wọ́n ní ènìyàn kátikàtí ní ọba Rashidi Àkànbí o odidi ọba lẹ̀ ń bá ọba tí ò bá ti fira ẹ̀ sípò wọ́n ní di Olúwọ̀fì wò máa ní Trump o àbí Trump ó dàgbé Trump náà ń kọ́ inú mi kò dùn rárá bí ọkùnrin rádaràdà yìí ṣe wọlé nítorí pé ó ti ṣe ìlérí láti kọ́ọ̀tì owó ìfẹ̀yìntì àwa arúgbó ìyá wa àbí bàbá wa Wike mi ní o àwọn bàbá wa ní o nílò ìbò atẹ́gùn òsì gbọ́dọ̀ fẹ́ sí egun jù orílẹ̀-èdè Nàìjíríà sì léwu púpọ̀ láti lọ fún ìfẹ̀yìntì kí Olúwa gbà wá o ìjà tá ń jà náà nù fún yín Olúwa ó sì gbà wá ilé ìṣeni láàánú o ó ṣeni láàánú o ẹ bá ráwọn èèyàn kan ń pè fún Yorùbá nation ẹ rò pé bóyá ẹlòmíì rò pé eré náà ń ṣe wọ́n mọ̀ pé àwọn bàbá wa àwọn arúgbó tó wà ń lo èbó yìí ó ń ká wọn lára. Bẹ́ẹ̀ náà ni at Monisola Rahman wọ́n ní Dangote is
wọ́n lé èèyàn burúkú ní o wọn ò fẹ́ sọ léèbó. That is how he takes over cement industry. Nothing good is coming from him. He wants to take over oil industry. That is Fulani for you. Ṣé o ti wá take over ẹ̀ nísìn? Gbogbo industry ló fẹ́ ní tán Nàìjíríà nísìn tó bá yá bóyá òun yóò ní Nàìjíríà torí tán bá ka gbogbo dúkìá property Nàìjíríà nísìn tán bá ka tiẹ̀ tán dá ìyàsọ́tọ̀ yóò fẹ́ ju gbogbo property Nàìjíríà lọ àbí Nàìjíríà ò dá ní ilé ìfọpo òun ní Nàìjíríà ò dá níbi tó ti ń ṣe tòmátì òun ní Nàìjíríà ò dá níbi tó ti ń ṣe sìmẹ́ǹtì tán fi ń bíùdì ilé òun ní kò sí ilé tán bíùdì ní Nàìjíríà 80% ilé tán gbogbo ilé tán bíùdì Nàìjíríà àti ọ́fíìsì àti ilégbèé sìmẹ́ǹtì Dangote ní bó wà lọ́wọ́ rẹ̀ ò sí gbogbo lé ní ọwọ́ rẹ̀ wà bẹ́ẹ̀ dénú kíṣìn gbogbo àwọn obìnrin wa bá yọ̀ rẹ̀ ń bẹ̀ nínú dining bá ṣúgà rẹ̀ ń bẹ̀ gbogbo nǹkan ní í ṣe so nǹkan ló wà ní Nàìjíríà igi ìdáná lásán Nàìjíríà ò lè dá ṣe kán ní rìfàìnẹ́rì lásán ó di wàhálà ó dá pọn. Bẹ́ẹ̀ náà ni Àtọ́lábísí Amúsàn ní Ọ̀gbẹ́ni Bobby bẹ̀rẹ̀ kọ́yàn àti àyà ẹ̀ nípa mi kò yé mi wàsáàbù ẹ̀rìn àjọ bú ẹ̀rìn bèrè kọ́yàn bó àbí bèrè kóyàn àti àyà mo sáà ti bá yín translate yẹ. Bẹ́ẹ̀ náà ni at Philip Martins wọ́n ní Àbíkẹ́ Dábírí, how many Nigerians abroad have you helped to the top with your policy? Abẹ́ẹ̀rí Pakistan's, Indians, Asians government help their citizens in UK and they are making success. Nigeria leaders tied us down into their evil bilateral slavery agreement. The grandchildren of the Nigerian evil leaders will not survive the evil repercussion that will fall on them. Amen. Àmì àṣẹ. Wọ́n ní wọn ní survive ẹ̀ báwọn bàbá wọn bá mú jẹ àrọmọdọ́mọ wọn jẹyà wọn jẹwé ìyá àṣàmì sí ẹṣẹ́ o bàbá wa Philip Martins bó sì ṣe ìyá wa náà ní orúkọ yẹn fẹ́ jọ tóbìnrin yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni Tóyìn eléyìí ó fẹ́ fún wa ní ẹ̀mọ́sàn díẹ̀ o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ṣe é rí ikú ọ̀gágun Lágbájá ó dùn mí púpọ̀ ìyàwó rẹ̀ ó máa tọ́jú àwa opó ẹ wo ìrẹsì tí èmi àti àwọn ọmọ mi ń jẹ lọ́wọ́ o òun ló fún wa ní ìrẹsì 25 kg àti òróró 3 litre ó wá sí báràkì ní Enugu ó sábà wa sọ̀rọ̀ kí a má sì ronú pé kí a máa tọ́jú àwọn ọmọ wa ní oṣù tó kọjá yìí kí Ọlọ́run kí ó fi ọ̀run kẹ́ wọn. Ṣe rí wípé ìhà tí oníkálukú bá kọ sí èèyàn ni wọ́n mọ̀ ròyìn rẹ̀. Àwọn ròyìn ọ̀gágun Lágbájá dáadáa wọ́n níyàwó wọn ṣe bẹ́ẹ̀ àwọn náà ti wá dopó báyìí kéèyàn mọ̀ sí dáadáa. Mo rí fọ́nrán kan náà níbi tí ọ̀gágun Lágbájá ti ń jó nínú chọ́ọ̀chì mo rí ibì kan náà níbi tí wọ́n ti ń jagun lójú ogun tán fi iná sí àwọn kinní lójú títì báyìí lòdì sí àwọn Boko Haram. Ẹ wo Ọlọ́run ló mẹ́ni tí ó là ó ga o. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Mọ́tọ́láni Martins wọ́n ní Àbíkẹ́mi ti dá yín lóhùn ni àbí ó ti identify pẹ̀lú yín ni kí ni ohun ìwúrí tí ó ti Nàìjíríà jáde tí ó lè mú ènìyàn ó ní àrùn ọpọlọ bá yín ṣiṣẹ́ irú iṣẹ́ wo ló fẹ́ bá yín ṣe papọ̀ ẹ má da epo sí àlá Kẹ́mi o ẹ dá ṣiṣẹ́ ibi yín o ó dá mi lójú wípé inú rẹ̀ kò ní dùn wípé ìlú Nàìjíríà ni òun ti wá àwọn akúmọ̀mọ́jú dédé pé wọ́n ti kú wọn díjú kọ́ fi gọ́ọ̀mù lẹ́wọ̀n mo ní àǹtí Kẹ́mi kẹ́mó ọkọ mọ̀ọ́mọ́ ẹ̀ gbogbo àwọn Kẹ́mi ló máa ń san lórí gbogbo àwọn Kẹ́mi tí mo mọ̀ wọ́n máa ń lé wọ́n máa ń ṣe bí ọkùnrin ni Kẹ́mi ó ṣe identify pẹ̀lú wọn ẹ mọ̀mọ̀ dán ló ń jàre ẹni tó gbọ́n n ò mọ mélòó nù wa náà ní òròlé tí ó pè lẹ́bí rẹ̀ ìyá ni ǹjẹ́ mo kúndùn pọ̀nmọ́ ẹran kí ni ń bẹ lára wọ ta ni òròlé tí ó ní ẹbí òun ní níta gbangba ìyá ó le gan-an yóò lè díẹ̀ kó tó lè claim ẹ̀ pé àwọn ló ń bí o bí ìbá yóò wo tàbí amọ̀ ni. ojú ti gbà làwọn olórí kì í ṣe Nàìjíríà nìkan gbogbo àwọn Áfíríkà ni ẹgbọ́ ti Ghana náà olórí wọn ń bẹ̀ torí ṣe status tiẹ̀ ó mọ èrè ọ̀gbọ́ ẹ̀ wá yọ bọ́ńbọ́ síta báyìí ó mọ èrè ara rẹ̀ ìwọ tó yẹ kó yẹ pé iṣẹ́ rẹ ló yẹ kó mọ jíìn rere fúnra rẹ̀ ìwà rẹ ni ó jíìn rere sí ọwọ́ rẹ iṣẹ́ tó gbèsè ni ó jíìn rere fáwọn èèyàn tán fi yìn ọ́ wà rí ń rè mọ èrè ara rẹ̀ àwọn olóṣì dédé kì í ṣe Nàìjíríà nìkan gbogbo àwọn olórí Áfíríkà wọn ní ìrònú ọpọlọ wọn ó dúdú ẹ wá ní kí Kẹ́mi wá identify pẹ̀lú yín kò tí ì sọ játijàti ọ̀rọ̀ sí wọn
ó kàn yẹ kó ń ta báyìí ran áfíríkà ní ṣùgbọ́n afẹ́ bẹ́ẹ̀ káyípadà sá ti wà ló bá tó kò jù bẹ́ẹ̀ lọ káyípadà ti wà ní. ó dá ìkòríta yìí láti yí bíríkótó tí wọ́n rè gbé yín wọ́n mú yín rè bá ọ̀gbẹ́ni ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kán mọ́ gbé wa débẹ̀ lọ nínú àkójọpọ̀ ìròyìn bóyá ẹ mọ̀ bá ń kalọ̀ báyìí ẹ bá ń pín o kó kalẹ̀ kó kakó èmi tí yín tòótọ́ àyá ni mò ń kí yín o. ó dá ẹ káàbọ̀ padà èèyàn wa o sọ́kò òjèpo inú mi dùn láti tún rí yín níwọ̀n àmọ́ wà yín báyìí o aeroplane lágbé o jẹ́ẹ̀tì torí kò sí táìmù rárá ibà ròyìn náà níbà gbé wọn débẹ̀ báyìí nàná ibà sáná wọlé èmi náà níbà kanjú abẹ́ǹkò ibà go straight to the point n ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ èmi ní ibà yànnàná ibà gbáǹkọ́gbì ibà kanjú abẹ́ǹkò ibà sísọ lójú eégún ibà gbé wọn débẹ̀ ibà létéńté wọ́n tún ti fún mi lórúkọ mi wọ́n ní ibà national grid mo ní rárá n ò lọ náà bẹ́hùn ẹ jọ̀ọ́ ní jẹ́ bẹ́ẹ̀ èmi wá ní ibà rìn gínìgínì rìn gánigánì ti galigali pàṣọdé ohun tó bá wù wọ́n kí wọ́n sọ ti galigali ó yá pàṣọdé ohun tó bá wù wọ́n kí wọ́n sọ Ajíbọ́lá òsèmí bàbá àgbà o agádá ń gidi gangan dìgbò mo rìn gínìgínì ó yá ẹjẹ́ wọn mọ̀ rìn inú àkójọpọ̀ ròyìn ẹ mọ́ bínú sí àwọn ẹ̀yin tẹ̀sẹ̀ ìjọ ìwọ̀n tẹ̀wọ̀n irú èèyàn wá rẹ̀ lẹ́sẹ̀ bí ròyìn ló lóhùn ká bá a ṣe máa ń ṣe ń bínú ọ̀rọ̀ lé wa ni àwa go straight to the point a lè mọ̀ọ́mọ̀ tún gba ọ̀nà bí a tún gbọ́ ọ̀nà bí a fẹ́ rìn síbi tí wọ́n ti máa mú wa bí òṣùwọ̀n Yorùbá nísàn láàrin ajé ní mú ní pẹ̀kọ́rọ́ tó bá ti di ọ̀rọ̀ òdodo tó bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo àìpa kọ̀lọ̀kọ̀lọ̀ irọ́ o àìṣe kọ̀lọ̀kọ̀lọ̀ àmọ́ go straight to the point ni àkànjú abẹ́ǹkò adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹ bá pín kó kálé kó kápọ̀ ẹ mọ́ bá kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section bẹ́ẹ̀ náà ni kẹ́ wá jókòó déédéé jókòó dáadáa tighten your seat belt kẹ́ wá jẹ́ ká mọ́ léfò lọ báyìí mo fẹ́ gbé yín débẹ̀ gangan ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà ìbá ṣe omi àti lemon ìbá ṣe ẹlẹ́rìn dòdò tí ò ní ṣúgà jù bẹ́ẹ̀ náà ni kẹ́ wá nǹkan panu sí ìbá ṣe lébúté kẹ́ mọ́ fi wọ́n nu ìbá ṣe obìlẹ̀ ń rí kán jẹ ìbá ṣe orógbó wọn láàpọ̀ orógbó láwẹ́ orógbó ló fẹ́ ní àbóbì ní ìjàlá múrè kọ mọ́ wù mí lórí. ó ra wọn nínú ìròyìn àkójọpọ̀ tòní eléyìí táwọn fi wọlé ní ọ̀rọ̀ ti dẹ́rẹ́bà ti bolt tóun àti ọ̀gbẹ́ni Fàwọ̀rajà aláwọ̀ bí àwọ̀ mú ti ẹ̀màwọ̀ tí ó ti á pè mú ti ẹ̀màwọ̀ tá a kò ṣùgbọ́n kò bóra o òun láwọn mú àfún yín nísìn o bí dáa ti gbẹ́ pé wọ́n lòun ló tún bẹ sẹ́nitọ̀ báyìí ìwọ tán náà tán gbá létí tí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n lead àwọn netizen pàápàá jùlọ ohun tí very dark man ṣe ń bẹ̀ kò wírin wọ́n ní oúnjọba ẹni pé ọwọ́ ti kan ọwọ́ o ìjà èèyàn ṣòro gbé Nàìjíríà justice ṣòro bá èèyàn wá o rọra ṣe o mo ti kọ́ lẹ́ẹ̀kan anybody tó bá fẹ́ ṣoore àwọn ọmọ Nàìjíríà wá ń bẹ̀rẹ̀ àwọn pé kí ló lè fà á tí ọ̀gbẹ́ni dẹ́rẹ́bà Bolt tó ń bẹ̀bẹ̀ tó tún bẹ àwọn aráabí àṣọ ti halẹ̀ mọ́ ni ṣé wọ́n ti dúnkùkù lájà mọ́ ni ṣé àbó ti gbowó ṣùgbọ́n lọ́rọ̀ kan VDM náà sọ̀rọ̀ ó ní kí ló sọ ẹ bá ń tẹ̀sí ilé agbára ṣùgbọ́n ká tó tẹ̀sí ilé agbára ṣé ká kọ́ gbọ́rọ̀ lẹ́nu VDM àbí ká sáré mú yín dé àdúgbò ọ̀gbẹ́ni honourable Alex ní ìlú ẹ̀ constituency ẹ̀ wọ́n jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ń lùlù fún ni o pẹ̀lú bó ṣe sì wà wù wọ́n tún kan sáárá fún ni wọ́n kì í mẹ́sàn-án mẹ́wàá ó gbàdó wọ́n gbàlù ẹ bá ń tẹ̀sí náà tá a bá dé àbọ̀dì sọ́dọ̀ VDM káwá gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. ó dá o ìlú rẹ̀ láti dé ìrí oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ibìkan lálàmbra ló ti wá bòróró yìí tí ò jọ wọn tí ò jọ àwọn iye kan rẹ̀ rárá anything goes in Nigeria ẹ wèrò bó ṣe pé lórí eléyìí ṣẹlẹ̀ ní o wọ́n ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nítorí èmi náà ti wá mọ́ béèrè ní ìsìgbó ní ìròyìn ṣẹlẹ̀ àwọn èèyàn mọ́ tún sọ pé ó ti pẹ́ tó ti ṣẹlẹ̀ wọ́n ló ṣẹlẹ̀ ní wọ́n ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni pé ó ń jọ bí ẹni pé gbà tí ó ní kí aráabí wa bẹ òun wọ́n sọ ọmọ ọ̀nà ẹ̀ sí ilé ìgbìmọ̀ asòfin kí ló dé tí ó mọ̀ bẹ̀ ọ́. àfitọ́wápò náà ṣe nǹkan kan tá a rí nínú kámẹ́rà ó ti wá ń di àkóbá yìí fún very dark man tí ò bá fẹ́ kán kó bá wọn kó yá tètè fúnra rẹ̀ kó mọ̀ ní káwọn tó bá fẹ́ wá ní kò ń jáde agbára fún tó bá ń wá justice kó kọ́kọ́ kéèyàn kọ́kọ́ lọ ṣe affidavit in court pé gbogbo ohun tó máa sọ yìí òótọ́ ló bá dé bó bá sì bárọ́ dé yóò forí ara rẹ̀ kó torí Nàìjíríà
ṣùgbọ́n bá ṣe ń sọ̀rọ̀ inú àwọn ọlọ́pàá náà ń dùn ní o kanu agbẹnusọ wọn ti jáde tó ní ọlọ́run ló yọ àwọn tí ì ṣe police station àwọn ní ọ̀gbẹ́ni tí wàá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ tó ti ní kó lọ́ọ́ bẹ kó lọ́ọ́ bẹ ń tó ṣẹ̀ èèyàn sí ọ wọ́n ní òrè ibẹ̀ wọ́n ní ká ní police station àwọn ló ti bẹ̀rẹ̀ ní wọ́n ní àwọn ọmọ nàìjíríà ò bá ti mú àwọn bu àṣẹ ọ̀rọ̀ yìí náà máa ń dùn àwọn ọlọ́pàá ó sì ń dùn mọ́ mi àsáwọn náà ti ẹ̀ mọ́ gbọ́ gbogbo báwọn èèyàn ṣe mọ́ bú wọn ẹ̀jẹ̀ rè ìrònú pé wàdà kì í ṣẹ̀bi àwọn èèyàn ti bú yín àwọn kan wà láàrin yín tó yẹ kẹ́ ẹ fish out àmọ́ pé àwọn tó dáa náà wà láàrin yín oṣù ẹ mọ́ wọn bá torí láwọn kan náà tó jẹ́ wípé sàn kan náà ni bí ọ̀rọ̀ Yorùbá nìkan bá ti dé tọ́jú bàbá wa bá pè hàn báyìí sàn kan náà ni àwọn òwà dárúkọ èèyàn bí ṣùgbọ́n ẹ mọ̀jà bá wọn sínú àwọn tí wọ́n ní àwọn ọlọ́pàá kan ò dá o ẹ sáà rí gbogbo àwọn ọmọ tán pọ́n gbà náà tán ní ẹ ọmọ Sunday Igboho ní kinní kan ní ọ́ tí wọ́n ní wọ́n lọ ṣe kinní kan ní tí kété tí bàbá wa pè náà ni ọ̀rọ̀ sì yanjú sáà láwọn ọlọ́pàá yẹn ò dá tó ìpè tó bá nínú 100 bóyá bíi méjì ọ̀gá ọlọ́pàá pa ń lẹ́rìn ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọmọ tí ò ṣe é gbìjà yìí. Good day, Nigerians. My name is Steven Abuja, the boat driver that had a misunderstanding with Right Honorable Mascot Igboho some days ago. I still actually want to apologize to him that I'm sorry for whatever I must have said or must have done to have provoked him to that level of anger. I am very, very sorry. This is actually a medium where I would like to tell all Nigerians that it is not time for us to start dividing ourselves based on religious or tribe or region or anything. That we should actually come together and try to see how we can unite this nation and move the nation forward. Please, Nigerians, let's forgive and forget. As even contained in our Lord's Prayer, that Lord, please forgive us as we forgive those who trespass against us. For there's no justice without forgiveness. Thank you very much. And I still want to use this medium to thank my family members, my parents, my brothers, my uncles, and everybody that stood by me. I want to appreciate all of you. I love you all. I love you all. Thank you. God bless Nigeria. ọ̀rọ̀ ẹ̀ náà lẹ ti gbọ́ yẹn gbogbo èèyàn ọmọ Nàìjíríà ní bá sọ̀rọ̀ òṣùpá lọ́rọ̀ kan ẹ ṣàkíyèsí àwọn nǹkan kan inú ilé arákùnrin ló ti lọ bá yẹn honourable ilé ẹ̀ ló ti ṣe fídíò yẹn rí i pé picture ẹ̀ gan wà ní ẹ̀yìn lọ́hùn ṣùgbọ́n wọ́n fẹ́ dàpọ̀ ní àwọn ọ̀rọ̀ kan tó fẹ́ bá wa sọ lórí ọ̀rọ̀ yìí nítorí wípé ó yẹ afẹ́ dàpọ̀ náà lẹ́nu ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu very dàpọ̀ náà yóò yé wa dáadáa ẹ jẹ́ àgbọ́ lẹ́nu ẹ̀. Nigeria, before this country go better, it go take time. This is the same person that was arrested, degraded. Tell me, let me go. Look at this monkey. I don't care what And I after everything, is coming back to apologize to his oppressor. I don't know what happened. Maybe they have threatened him, or maybe they've paid him to come and do this. But this doesn't make any sense. If you don't know who that is the boat driver. Everything. They took this guy to the police station. He was detained and they seized his car. And after all these things, this guy is back apologizing. If I now tell you what we did to make sure this guy get justice and what this guy did to us in return, you will not believe. Nigerians, oh boy, I feel now. This right here is a problem. And first things first, before I tell you now what we go through. Now, I want to say this. So the people, I heard this honorable mascot, if like they say come from Anambra. So Anambra people have been Abia people. The best thing that will happen to you people is to not let people like this guy to enter power. I'm telling you the honest truth. Because a man that is supposed to be held accountable for something, he do this code, to the point where we say his victim started apologizing to him. If you don't know what that means, that is a very big thing. Oh. It means say, if you put this kind of person for power, he go do and undo and he go use money shut things down. Take it from me. You don't want this guy to have power ever. Now, this boat driver, when that thing happened, I saw the video. I posted it online and I said, I need to look for this guy. He must get justice. Finally, I think it was somebody that sent me. I think Deja Adeyanju, my lawyer, was the one that sent his number. Deja Adeyanju sent his number that somebody sent to him to send to me. I finally called the guy. I said, let me hear a side of his story. I took him somewhere. We made a video, which I posted online. This guy narrated his story and even added extra what we didn't see. Do you understand? He now said a lot of things and what we didn't see. I felt so much pity for him. Say, no, a human being should not be treated like this.
I took him straight to Deji Adeyanju's office. Deji Adeyanju now heard from me. Deji Adeyanju was bitter. It was like, which kind of thing be this? He felt compassion. He wrote the petition immediately and said, we must take up this case and make sure this guy gets justice. Before you know it, I suppose the video, Deji don't go police station. They don't start to make their move. I was home. As I did house, after I post the video, his friend, this honorable mascot friends, now started calling that please, so this thing is now going viral, that please, they want a best way to resolve the issue. I say, okay, you want to resolve the issue? Say yes, that the guy is sorry, that the honorable mascot guy is sorry. I say, okay, no wahala. This is what we'll do. If you want us to settle this matter, you have to compensate the guy. They say, no problem. Do you understand? They say, no problem. They say, how far? What is the compensation? I say, you give the guy 20 million and a boat, a car, a Corolla for him to be doing boats, because the car that was detained is for his Oga, and his Oga will collect it. They said, that 20 million is too much. I said, no, that's all it takes. Meanwhile, this was around evening. Barrister Deji has been with this boy and the honorable member in the police station, because Barrister Deji was trying to make sure this thing gets to court and let them pass judgment against the honorable member. And I called Barrister Deji. I said, Barrister Deji, in people don't they beg? I won't do. I said, I've told them that they should bring 20 million and the car. Barrister Deji said, no, that is with the guy in the police station, the honorable member, that the honorable member is very rude, that is not remorseful, that was looking down on the boy and this one now and that. No, they should bring 50 million and a car. I said, Barrister Deji, I beg, let's just, I've spoken to the victim and I've told him that I can try to secure something for him. At least, maybe now God uses one, take butter and bread, make him just get one car, hold small money, then start up a life for himself. Barrister Deji said, okay, that I should make sure I bid higher. They said it was too much. We started going down. Finally, we arrived at 5 million naira and the Corolla. I called Barrister Deji. Barrister Deji said, no. Me and him argue. Finally, we agreed. We go station. I met the guy and I told him that this is what we agreed. They will send the money to you and they'll buy the car. The guy now said, okay, no problem. The next day, we were calling them. Meanwhile, they were in House of Assembly where they were drilling the guy. The House of Committee, they were interrogating the guy. After they finally transferred 2 million, 1 million, the money shall complete for the Uber driver, the boat driver hand. They paid him. I called him, they paid you. He said yes. He's remaining in the Corolla. Next thing, Temple come down, the guy apologized with him. So I now called and I said, how far now? They never give this guy this car. What's going on? They said they've given him the car. I was shocked. I said, what's going on? This guy never called me to tell me, right? And I said, the guy now said, bros, the car, they say the car was not good. They brought it, but we didn't like it. And I said, but you people didn't carry us along. Do you understand? Cut the long story short, that one passed. Later, they now called, they said they will go and bring the car from Dubai to come and give the guy. So no problem. Our own is that the guy must be compensated. Barrister Deji say, he must be compensated. That's just what he wants. Then everybody can go. That justice is not a must that somebody will go to jail. If the two parties agree, then it's fine. That one passed. Yesterday, the president of the association now called and said, that do I know what is going on? I say, what? Said that the guy, that boat driver and his brother have gone to that honorable member's house to go and be chilling, Dadiana. And I said, from where to where? Do you understand? And next thing now, this guy is coming outside to come and apologize. He didn't tell us, he didn't do nothing. Meanwhile, Barrister Deji stayed with this guy in the police station from morning to night. Barrister Deji represented this guy in court. This guy no pay 1 naira. He no pay 1 naira. We now so they walk up and down, they go they bargain, they go different place, go sit down. We no go gree. We the ginger up and down with our fuel, everything. And this guy, after everything, he go through our back. Go talk, go meet the guy for back. They push you, go. Make you go do apology. Making all of us look stupid. As if we don't know what we represent that be. You don't get unclear. Are you a Delta man? A Niger Delta man? No, now. But it's fine. It's fine. But I'm just disappointed. I'm really, really disappointed. That's just the thing. I'm just really disappointed. Because I'm not expecting anything, obviously, because not even concerned. Even when they give him the 5 million, nobody asks him for nothing. Everybody leave on me, they go.
You understand? We'll pass that level, 100. You understand? But again, you don't even carry us along. Say, this is just go down for back. Go and apologize. Let's do it like this. Go and apologize. May God help us. And to the honorable member, from tomorrow we'll continue the case. You know, there are some part of the case that we did not consider before. We go investigate them. Now, mind you, it was because we kept quiet because they said they were going to settle on a fair ground. Not to say because we won't close eye to corruption, no. Because if complainants and suspects don't agree on normal thing, it makes sense. But this one where we say they can't degrade the guy more. This is pushing a poor man like you are poor. You will take anything you like. And I hate the society like that. We could continue. We could continue and small. There are some things that we neglected and the police need to look into those things for real. If you pay that poor man, this other poor man, you know, if you pay him, we'll look at those things. Jesus Christ. You go and learn and you will learn the hard way. Don't play. Ó dá o ẹ káàbọ̀ fọ́nrán méjèèjì náà lẹ́tí wo ń wo amúyíndé constituency rẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n ti ẹ̀lú gbìyànjú náà constituency rẹ̀ wọ́n ní àwọn ọmọ ẹ̀mí tó gùn lé tó fi ṣìwà wù ṣùgbọ́n lọ́rọ̀ kan ṣé ìwà tí dẹ́rẹ́bà bóòtì náà ṣé ó lè encourage àwọn èèyàn láti máa ṣàánú èèyàn. Àwọn kan tí wọ́n kìlọ̀ fún mi pé Ọ̀gbẹ́ni Bobby fi gbogbo àánú rẹ̀ mọ́ lórí ẹ̀rọ ayélujára on the air fi mọ́ online o pé ọmọ Nàìjíríà ò ṣe ṣàánú mu ní àgbogbo ọmọ Nàìjíríà kọ àwọn èèyàn kan ní ìdìrànlọ́wọ́ ṣé bá a bá dijú kẹ́ni burúkú lọ ẹni eré náà kọjá tá à ní mọ́ wọ́n ní sáàmọ̀ fẹ̀rọ̀wẹ̀lẹ̀ kébòsì mọ́ gbàdúrà sí kó lọ́nú àwẹ̀ kó tó sóore mu ní ó ti dì bẹ́ẹ̀ wọ́n ló ti dì bẹ́ẹ̀. Àwọn mọ̀ pé àwọn bàbá mi kan ti ẹ̀ pè wọ́n láwọn ní iléeṣẹ́ Nàìjíríà wọ́n ní káwọn tó gbàyàn sí iléeṣẹ́ báyìí yóò mú orúkọ rẹ̀ wá bó bá lè forúkọ ìyá rẹ̀ lẹ́ǹkan yóò fi ilẹ̀ kó lọ sórí òkè wọ́n rè gbàdúrà sí àwọn òfẹ́ arúgbún àbẹ́ni tí ó jẹ́ àwọn olóhùn ní ó tó bẹ́ẹ̀ wọ́n ló tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ó dá o èmi náà wá ń sọ lọ́kàn mi èmi náà wá ń sọ fún àyà mu ní aláìmoore làwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ará bí yòó pàápàá jùlọ ọ̀rọ̀ ti Ọ̀gbẹ́ni ẹ wo gbogbo tí bẹ́ẹ̀ dá máa ń sọ dálẹ̀ ìkà ọ̀dájú wèrè asunú ní àyà náà bá ní ìkà ní ọ̀dájú ní asunú ní mo ní irọ́ kí ni èwo ń tiẹ̀ ó ti tó àyà gbèjà ara rẹ mọ́ gbèjà oúnjẹ orúkọ táwọn ọmọ Nàìjíríà ń pe dẹ́rẹ́bà bóòtù tí wọ́n gbá létí níjọ́sí nìyẹn o ṣùgbọ́n tó ti jọ bí ẹni wípé òun náà ti gbẹ̀yìn gbẹ́bọjẹ́ ọmọ ojú òlọ̀rọ̀ lárí wọ́n fi 5 million bẹ́ẹ̀ ó dàbí bàbá wa olórin tọ́lọ́run gbọ́lá fún gbà náà àmọ́ díẹ̀ nú ọ̀rọ̀ wọn ò ní dárúkọ wọn ṣùgbọ́n àwọn náà kọ́ wọn kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa ọmọdé wọn yìí kéré sí nọ́mbà wa. àmọ́ àwọn nǹkan kan dà náà àwọn management kan àwọn bàbá wa kan àwọn ọ̀gá wa táwa mọ̀ wọ́n ṣe management fún bàbá yìí pé Ọlọ́run ti gbógo yín dé nírọ̀lẹ́ ayé yìí ẹ wá wo ìrọ̀lẹ́ ayé yín ni ògo yín wá búyọ Èkó ṣe bẹbẹ lórí ọ̀rọ̀ bàbá wọn ò dárúkọ yẹn o ṣùgbọ́n sẹ́yìn mọ́ yẹn Èkó ṣe bẹbẹ pé wọ́n ti kéré sí nọ́mbà yín báyìí láṣẹ ẹja gbé management kalẹ̀ àmọ́ báyìí iye báyìí láàgbélé yín ẹ mọ̀jẹ̀ kan rẹ̀ yín jẹ làwọn èèyàn ń pe bàbá fún show wọ́n ti gbé management kalẹ̀ báyìí so big show kan bá fẹ́ wà náà yẹn bá ń bá àwọn management dúnàdúrà ń dàbí ẹni pé wọ́n ní láyé ìgbà yẹn ń dàbí ẹni pé bóyá wọ́n ní bíi 25 million àbí nǹkan kan ni wọ́n béèrè lọ́wọ́ àwọn tó fẹ́ ṣe show yẹn nígbà tí wọ́n bá ń dúnàdúrà lọ wọ́n ti ń dúnàdúrà lọ àwọn yẹn ti fẹ́ tọwọ́ bọ̀wé o ẹ sì mọ̀ pé bàbá nìkan kọ́ ni ó lówó mo rò pé bàbá wa mo rò pé nǹkan wá ta bàbá lólobó pé bàbá wo iye tó bá fún ọ jẹ́ gbà mọ́mọ́ rèé ọjọ́ mélòó ló kù tó mo ní sèyàn mọ́ ronú báwọn ni wọ́n ní bàbá ṣe ronú nu bàbá bá gbẹ̀yìn bàbá bá rèé tọwọ́ bọ̀ wípé ẹ wá èlò lẹ́ni ẹjọ́ tí ń jẹ tí kò pé òun ka ọjọ́ ó pé òun fi ọ̀rọ̀ Bíbélì ṣe ni pé mọ̀ ka ọjọ́ rẹ pé òun ka ọjọ́ òun bàbá bá gbowó náà wọ́n ní management máa ń dúró ẹ̀yìn wọn náà ti ṣe so ó ń dàbí ẹni pé tó ń yọ dẹ́rẹ́bà ìlẹ́nu rẹ̀ pé ẹ wá wọ́n ń bọ̀ negotiate fún 20 million wọ́n negotiate sí 10 million ó kéré jù gbòòyà wọn gbé sí 5 million wọ́n kówó fún wọn ò jẹ́ wọn lábọ̀ mọ́ sọ́n fẹ́ gbà nú owó rẹ̀ ni tó sì jẹ́ wípé very dark man gan nú owó tán dá fún gan yóò ti mọ̀ wò pé kò tún ṣe bẹbẹ fún kan tún ra mọ́tò fún ọ tún wá ń pa kọlọkọlọ Nàìjíríà
ẹ jẹ́ àrọ́ra ṣe oore o ẹ̀yin náà ẹ mọ̀ wòṣẹ́ sí kẹ́ tó sóore wa ẹ wòṣẹ́ sí kẹ́ tó sóore ẹ pé àwọn wòlíì yẹn pa àwọn babaláwo yín ẹ pé àwọn àfáà yín bàbá yín wò ó bó bá sì láwọn atẹyanrìn náà lẹ́ ń tẹ́ oríṣiríṣi. Ó dáhùn nínú ìròyìn míì táwọn wọ̀ lọ báyìí ẹ jẹ́ àtàrà ṣàṣàkà dé ọ̀dọ̀ Fubara. Ṣùgbọ́n kì í wá sọ̀dọ̀ Fubara nìkan láyà o torí Rivers State là ń lọ á dé ọ̀dọ̀ àwọn iye kan Wike náà tán yarí tán ní àwọn náà tiẹ̀ ń dún mọ̀ọ́rùmọ̀ọ́rù mọ́ Fubara wọ́n ní yóò ṣẹ̀wọ̀n ní yóò rẹ̀wọ̀n yé ni ó ń forí ọkà ọmú pé sáwọn ní fi ń ṣe odidi orílẹ̀-èdè federal government àti ilé ẹjọ́ wọ́n pa ń dandan fún wípé àwọn ò ní fún allocation ibo ló ti rówó tó fi ń san owó sálárì ibo ló ti rówó tó fi ń san owó àwọn project àwọn kọnjílátọ̀ tó gbéṣẹ́ fún ìtumọ̀ ẹ̀ náà ni wípé nígbà tán ti ní kán mọ̀ san allocation fún yẹn wọ́n rò pé tiẹ̀ ti bàjẹ́ wọ́n rò pé kò ní ráyè ṣe mọ́ wọ́n rò pé yóò wà bẹ̀bẹ̀ ṣùgbọ́n ìyẹn kọ́ kò bẹ̀bẹ̀ nínú ẹ̀ náà ló ti fún ṣọ́ọ̀ṣì 200 million oúnjẹ bí ẹni pé àwọn mosque náà ń retí tiyan ó dá ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu bínú ṣe bí wọn bí ọkàn wọn bó ṣe pòrúurú tó lórí bí Wike ṣe ń ráyè ṣe ní Rivers ṣe politics náà rí ní Nàìjíríà. Wọ́n wá wáyàrá pótókó kan wọ́n kóra wọn sí wọ́n láwọn ń ṣe assembly ńbẹ̀ wọ́n ń pe Mr. Speaker Mr. Honourable àwọn tí ò honourable mọ́ àwọn èèyàn Wike rèé o tán láwọn ò ní àwọn ògbà ti Fubara tó sì jó ní gómìnà yín ẹ̀sìnlẹ̀ ti catapult sí APC láti PDP ìtumọ̀ ẹ̀ náà ni wípé tó fi sọ ni pé ẹ fipò lẹ̀ ó sì yọ yín pò fẹ́ lómi ṣe ìjọba meanwhile assembly mi ń lọ lọ́wọ́ àwọn mẹ́rin ló wà ńbẹ̀ yẹn tó ń ṣe ti Fubara àwọn ti Wike rè wọ́n ti ṣe bí assembly state ṣe mọ rírè ẹ́ rí i pé wọ́n kàn sáré sáyan bíi ni wọ́n wá ń tanra wọn ńbẹ̀ ṣùgbọ́n arábí ń ṣèjọba lọ ń tiẹ̀ kò tiẹ̀ dòde ẹ̀ kó mọ òkòló wọn rí ní Rivers State. The 1999 Constitution. Mr. Speaker, this House simply went to court to seek clear interpretations of Section 120, Section 121, and Section 122 of our ground norm. And the court agreed with the submission of counsel who represented the State House of Assembly. Mr. Speaker, facts admitted need no further proof. Our Constitution was written in clear and unambiguous terms, such that including us, who are not judges, who are not at the bench, we can get a copy and read and understand clearly what the Constitution says. Authorization of consolidated funds cannot be expended without approval made by the Rivers State House of Assembly, sir. And the court, in this wisdom, agreed entirely with all our submissions. So, for me, I want my colleagues to understand that when we sit here and make laws and make resolutions, we send out to the general public. We are not doing it because we want to enchant anybody, but we are doing it upon the sacred mandate given to us to represent our people. Mr. Speaker, like I always say, equity aid the vigilant and not the indolent. So I will commend you, Mr. Speaker. I will commend members for taking the bold step to go to court to seek clear interpretation of this Constitution, which today has vindicated us before men of goodwill and good conscience. So, Mr. Speaker. And the purported budget that was nullified by Omotosho, by the appeal court, and again has gone to Justice Omotosho, and again has gone to Federal High Court Justice J.O. Malik, has clearly put a stop to further expenditure, starting from July 1st. It's a welcome development. Mr. Speaker, it is so surprising that 4 men will sit down and approve an appropriation bill of a state like Rivers State. It is abnormal. Orí yín ni ò pé bẹ́yìn lẹ fi ṣe ẹ̀yin lẹ̀ ẹ̀yin táwọn èèyàn yàn bẹ́ẹ̀ ẹ wá ń tẹ̀lé Wike kì í sáwọn èèyàn yín táwọn èèyàn yín bá sọ ló yẹ kẹ́ ṣé Wike ló yàn yín bẹ́ẹ̀ ni abẹ́ ẹ̀ mọ rí politics ó dọ̀tí gan ní Rivers náà o ó dọ̀tí gan o àwọn èèyàn representative ní Rivers State Assembly àwọn èèyàn lẹ lọ represent ń bẹ̀ sáwọn èèyàn ló ní kẹ́ ẹ kú òun bẹ́ẹ̀ kẹ́ ẹ lọ padà sí APC ṣé PDP làwọn èèyàn ti dìbò fún yín ẹ wá lé èèyàn mẹ́rin nígbà tẹ́ fi síìtì yín lẹ̀ wọ́n ti gbà po yín wọ́n ti gbà ṣe yín ṣe ẹ̀yin aláòbí ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu eléyìí tó pera wọn speaker àwọn náà. Don't bother yourself about what people will type in the social media, what they want to say. Those who are hired to go to media houses to cast aspersions on our persons, but just take solace in the fact that some people must take the bullet for our democracy.
Nowhere in the world, nowhere I can say so, there is no state in this Federation of Nigeria that any state government is spending without approval by the Assembly. Only in Rivers State. This is the first time in the history of our country that we'll have a sitting governor who has no respect for the Constitution. He feels he is above the Constitution. He feels he is above the Supreme Court, the Court of Appeal, the Federal High Courts. That is why he has vowed, I've said it repeatedly, that Sir Simeon Efubara has vowed never to obey the Constitution and not to obey courts in this country. Does so with impunity, with total disregard to laws of Rivers State and to this arm of government, the legislature, with members who were elected the same day he was elected. The same way people elected him is the same way we were all elected in our constituencies. But he sees himself as an emperor who is above the law. Honorable members, we have it on record that this same governor, shortly after the judgment of the Court of Appeal, told the media, the press, Rivers people, that he will not obey the judgment. He said so, he's on camera, that he will not obey the judgment, that he will go ahead and pay salaries, withdraw funds, and continue to spend and pay contractors. The governor said so. It goes to show that Rivers State is in a big... bàbá ọ̀dẹ̀ akúrí ni àwọn ará bíi ṣé orí Fubara náà fẹ́ da owó ẹ̀ lé ẹ̀yin tẹ́ fipò yín lẹ̀ ṣé kọ́ mọ̀ san sálárì àwọn òṣìṣẹ́ ni ròyìn kẹ́ tó gbẹ́jọ́ lọ kọ́ọ̀tù ẹjọ́ wà ní kọ́ọ̀tù kan náà tún tó gbẹ́jọ́ mi lọ kọ́ọ̀tù wàhálà tó ń ṣẹlẹ̀ Rivers ní ìsìn ẹjọ́ kọ́ọ̀tù méjì ní dá ẹjọ́ àwọn eléyìí sìn kọ́ọ̀tù tó dá ẹjọ́ fún wọn kò sí Rivers State kò sí ní jurisdiction Rivers Abuja náà gbà lọ níbi tán ti lẹ́nu lọ́dọ̀ Wike ibẹ̀ ni wọ́n ti dájọ́ níbi tíyàwó Wike ti já dájọ́ ẹ wá wo kóòtù tó wà ní Rivers wá ní ẹjọ́ sì wà nílé ilé ẹjọ́ ẹ̀rìn lọ bí orí tán sangi ẹ fi po yín ẹ tún wá padà dé ẹni wọ́n pàṣẹ wọn gbọ́dọ̀ ṣe kinní kan wọn gbọ́dọ̀ san sálárì kébi máa pa àwọn aráàlú ẹjọ́ ta ló ní interest aráàlú nínú àwọn méjèèjì. We will not go back on our oath of office. No matter threats from anybody, we will stand firm and ensure that this constitution is obeyed. The governor is not above the constitution. We will not relent. The governor must be made to obey the constitution. There is no going back. We will not stop until he realizes that he's not above the constitution. The fact that he has immunity does not mean he will escape the wrath of the law. Honorable members, the governor has employed the services of permanent secretaries, some staff of the Rivers State government, to disobey this judgment of the court, to disobey this assembly. Honorable members, all of them, including permanent secretaries that the governor is using, the Accountant General of Rivers State, all those impostors in the states who are claiming to be commissioners, who are not commissioners of Rivers State, spending taxpayers' money without approval, will all face the law. They will have a date with the law at some point in time. Make no mistake about it. All those who are claiming to be commissioners who were never screened, who are parading themselves as commissioners of Rivers State government, they were never screened, in line with the Constitution of the Federal Republic of Nigeria. They are spending taxpayers' money without approval. They have no authority to approve or spend taxpayers' money. They are doing so with the order of the governor. All of them should know that they don't have immunity. None of them has immunity. Only the governor. Even the governor, his immunity will expire one day. But those of them helping the governor to circumvent the law, disobey and trample upon our constitution, should know that there is a legislature in this country that are ready to ensure that this constitution is obeyed. And will stop at nothing towards our efforts in ensuring that the constitution is obeyed. And we believe that they will bow to the constitution. They will bow to the states. They will bow to our laws. So rest assured that they have a date with the law. All of them. They are only doing what they are doing now. But their time is running out. Because we have a duty. We have sworn to this constitution. And we will uphold the constitution and ensure that they too abide by the constitution. So, honorable members, I thank you all for all your efforts. Be not cowed. Don't be cowed.
by those who are doing everything against the constitution. Nínú àkójọpọ̀ ròyìn yẹn jẹ́ àtàrà sàṣàkà dé ìlú èbó lọ́dọ̀ Mr. Trump á fẹsẹ̀ kan dé Europe àbí ká fẹsẹ̀ kan sí Europe ká fẹsẹ̀ kan sí USA níbi tá a ti gbọ́ pé àwọn olórí orílẹ̀-èdè Europe wọ́n ti pe àpérò pàjáwìrì kan pé orí ọ̀rọ̀ Trump yìí ọ̀nà tí Biden gbé àwọn lọ tẹ́lẹ̀ pé ibẹ̀ kọ́ ni Trump fẹ́ gbà ó ti ẹ̀ ti ṣọ́ọ̀jù pé ó ti lọ́rí padà kó tó dórí ipò bóò ní káwọn ṣe àwọn ń tẹ̀lé Biden lọ ṣé àwọn wà tẹ̀lé Biden jáde nítorí Biden ti jáde kúrò ní sísítẹ́ẹ̀mù báyìí pé sáwọn fẹ́ tẹ̀lé Biden jáde ni wọ́n ti play àwọn out nìyẹn bóò ní kàn ṣe wọ́n sọ̀rọ̀ àwà gbẹ̀yìn débẹ̀ àmù fọ́nrán wọn wá ó yá ẹ bá ń tẹ̀sí ilé agbára kájọ ṣe àpérò lórí rẹ̀ narration yẹn ṣe ti tẹ̀sí ó yá pápápá ẹ mọ́ fà àkóso fún. But let me start by asking you, European leaders, as I mentioned, are meeting in Hungary to discuss the impact of Donald Trump's victory on Europe. What are your thoughts on that? Well, there are 3 points to be made. First of all, it is in Hungary, and it's well known that Orban is very pro-Trump. And I'm wondering if it's just a coincidence, because what they're going to have to face up with is dealing with Trump. And the other European leaders have already expressed at one point or another their dislike of him. And therefore, it's quite interesting whether Orban will now play a greater role. Although up till now, of course, he's been put aside, if you like, shunned precisely because he was so pro-Trump. Secondly, whether this summit will be able to arrive at any conclusion is hard to say, because all the cards are in Trump's hands. Europe is largely defensive. It does not want a trade war, but Trump is quite willing to put up the tariffs. It would like NATO to continue, but Trump is unenthusiastic. It's mentioned some support, of course, for Ukraine now. It's being ever greater, but Trump has said already he would prefer to see an end to the war. And ultimately, it's unpredictable. And therefore, if it's unpredictable, it's hard to see what the summit will achieve. I imagine the key point will be what they're going to do about Ukraine and Trump, because Germany's coalition has collapsed. And as a result, there is no real European alternative to the States until Germany decides which way it's going. ó náà lè ti gbọ́ yẹn o fọ́nrán táàtún àmọ́ mú àbúyé nìsín ni fọ́nrán president ti Russia Mr. Putin ó náà ti kí Mr. Trump kì í ṣe òun nìkan lẹ́yìn ìgbà tí ó gba àwọn ààrẹ orílẹ̀-èdè tí wọ́n ti congratulate rẹ̀ ó ti wà nú àṣà wọn àti ṣe wọn kò ní ìdí kó gbá tiẹ̀ bó bá ti wọlé ó lè ṣe ẹlẹ́mbẹ́ ń kó kíkú oríire bó bá sì kíkú oríire ìwọ náà mọ̀ retí kíkú oríire látọ̀dọ̀ wọn lọ́jọ́ tí wọn náà bá soríire wọ́n mọ̀ kíra wọn kú oríire ní ààrẹ Tinubu náà ti kí ọ̀rọ̀ tí Donald Trump tó tún jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ rẹ̀ wọ́n jọ wọlé pọ̀ ni ó ní ọkùnrin làdá ọkùnrin mẹ́ta àtààbọ̀ ó lóun ní Trump ó lóun jẹ́rìí rẹ̀ ó ní kò dàbí ìjọba tó ṣẹ̀ kó ń bẹ ó ní kò dàbí Biden tó ń ṣeyán bí ọkà tí ń fà tìkọ̀tìkọ̀ bí ìgbín pé gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí Biden gbé kò gbé lórí ọ̀rọ̀ báyé ṣe ń lọ ṣùgbọ́n sìn tí Russia náà ti wá dá àjọ BRICS sílẹ̀ pẹ̀lú àwọn asomọ̀gbé wọn yòókù BRICS Plus kí ni àjọṣepọ̀ tẹ́yìn ń retí látọ̀dọ̀ Donald Trump sí Russia ṣé kò ní síjà kò ní sọ́tẹ̀ torí díẹ̀ ló kù o lórí ọ̀rọ̀ Ukraine yẹn ìbá dá ogun àgbáyé mi ilẹ̀ o ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ̀ kán jọ̀ọ́ gbogbo power tán flex yìí bẹ́ẹ̀ bá gbọ́ oríṣiríṣi documentary lórí nǹkan ogun tó ń develop pàápàá jùlọ Russia àti ìlú kan tó ń pè ní North Korea kì í ṣe kékeré o àwọn yẹn ní ẹ̀mí àti pa ayé rẹ̀ pé bẹ́ẹ̀ bá àtàkì àwọn tiẹ̀ nìkan wà ní Russia tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá àtàkì gbogbo Russia tẹ̀ pa wọ́n ní system kan wà ń bẹ lábẹ́ ilẹ̀ báyìí pé bó bá ti dictate pé nǹkan kan ti ṣe ẹ̀mí àwọn èèyàn wọn àbí wọ́n ti blow bì kan pé tó náà bá activate ara rẹ̀ báyìí pé wọ́n rán lógun wọ́n rán níṣẹ́ ni mo ní ẹnu pọ̀ náà nu gbogbo documentary yẹn jàre orí bẹ́ẹ̀ náà ni ìjà Ukraine falẹ̀ tó yìí ní Russia náà rí ń bẹ̀bẹ̀ àwọn èèyàn abẹ́ ẹ̀mọ́ yà àwọn èèyàn kan kó wá láti North Korea lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n wá ràn wọ́n lọ́wọ́ ó tó bẹ́ẹ̀ náà ni rọ́bọ̀tì lè jagun rọ́bọ̀tì náà dà ó tó bẹ́ẹ̀ ni ó wà lóòótọ́ o ṣùgbọ́n wọ́n ti fẹnu pọ̀n jù wọ́n ti fi rọ́ọ̀sì díẹ̀ irọ́ náà fi pèlò rẹ̀ ṣùgbọ́n Nàìjíríà ò tiẹ̀ ràn ogun kò ràn ọ̀tẹ̀ ní tiẹ̀ wọ́n múra nǹkan kan lẹ̀ àwọn kan ń jẹ́ńlé orò jẹ́ńlé eégún kiri ni UK tún fẹ́ ó tún lé Nàìjíríà kiri báyìí wọ́n ti bọ́ ó sàn fi Nàìjíríà dára síra wọn Nàìjíríà náà sì gbọ́n àwọn olórí yẹn náà ọgbọ́n káfẹ́ránṣẹ́nu káwàtì ó wà lọ́wọ́ gbogbo wọn
òun náà lè ti rí tí Ọ̀gbẹ́ni àgbédè rẹ̀ la ṣe sí fídíò rẹ̀ lẹ́hùn torí èdè tó ń sọ ní Russia ẹ máa gbọ́ tí ó máa dàbí ẹni pé wọ́n ń pàtẹ́wọ́ wọ́n ń fẹnu pàtẹ́wọ́ ni. ó dá o ẹja kó ń bẹ̀ ń wo inú ìròyìn míì táwọn wọ̀ lọ ní tààràtààrà ẹja dọ́dọ̀ àwọn iléeṣẹ́ ológun Nàìjíríà bí tá a ti gbọ́ tán sọ wípé ẹgbẹ́ agbésùnmọ̀mí tuntun ti wà ẹ̀ ń bi mí pé bóun náà ṣe ń wọṣọ èmi ò mọ̀ wọ́n ẹgbẹ́ agbọ́rọ̀ lẹ́nu ọ̀gá wọn tó mọ̀ wọ́n náà ni àwọn ọmọ Nàìjíríà náà tẹ́tẹ́ ilé ìròyìn sì ti gbé tẹ́lẹ̀ o gbà kan la gbé wípé àwọn kan wọlé wá láti Mali mẹ́ẹ̀ ṣùgbọ́n iléeṣẹ́ ológun dìbọ́nkì ẹ̀ wọ́n disclaim ẹ̀ wọ́n ní kò rí bẹ́ẹ̀ kò ṣe ẹ wá wo táìmù yìí sí tọ̀gá alágbájá náà wọ́n kọ́kọ́ disclaim ẹ̀ wọ́n disclaim ẹ̀ ní ló ń jẹ́ disclaim. ó yẹ bá ń tẹ̀sílẹ̀ ẹgbẹ́ rẹ̀ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìkànnà àwọn ọ̀gá iléeṣẹ́ ológun káwọn náà ṣe atótónu wálé lórí ó yá ẹ̀sùn lẹ́ẹ̀lẹ́ agbára. látọdún tí wọ́n ti ń ja ìjà òmìnira kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí Boko Haram tẹ́rọ́rìstì torí ìjà òmìnira náà là á pè é tẹ́sí mọ̀ wípé iṣẹ́ ológun náà tí wọ́n gba responsibility wọn náà ni wípé kán dáàbò bo territory ìlú ọlọ́pàá ló ń dáàbò bo àwọn èèyàn tó wà nù rẹ̀. iléeṣẹ́ ológun Nàìjíríà ní DH headquarters wọ́n ti wá kéde báyìí wípé àwọn agbésùmọ̀mí tuntun ẹgbẹ́ tuntun tó ń dalẹ̀ láàmú tí wọn ò jẹ́ kí àwọn aráàlú ọmọ Nàìjíríà kan fẹ̀dọ̀ lórí òróǹro tán jẹ́ kó ń lójú oorun wọn ni wọ́n tún ti wá gbé ẹgbẹ́ míì kalẹ̀ báyìí o wípé àwọn ń ta ogun aráàlú lólobó bó tiẹ̀ jẹ́ wípé nínú ọ̀rọ̀ wọn ní kò sí hàn kankan kò sí tẹ́yìn kankan ó fèèyàn kankan ṣe wọ́n ní dígbí làwọn wà lákọ̀ lógun làwọn dira ogun lẹ̀ wípé mímì kan ò lé mi kùkùté àwọn pẹ́ ń bá mi kùkùté ara rẹ̀ ló mì bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá fìdí àwọn ẹgbẹ́ kan kalẹ̀ eléyìí ni ó wá ń jẹ́ káwa Yorùbá nation kínú wa ọmọ ọdún káyọ̀ wa mọ̀ kún wípé àwọn oṣù oníjàgídíjàgan ẹ ń bá ń pèpè jàgídíjàgan tí ń pèpè ogun láàrin wa kì í sọmọ Yorùbá gidi a níwọ̀n yìí fi ẹnu pèpè ogun lè rí ibi táwọn ó ti mọ ní kéèyàn kan jókòó lé tí ò bá wá jókòó lé a mọ̀ pàṣẹ àwa mọ̀ pa a mọ̀ para wa kò jọ́ àwọn òsì ní gbẹ́bọn kojú èèyàn kankan torí ẹ̀nà ṣe mú wa lẹ́gọ̀ ṣùgbọ́n a dúpẹ́ pé lónìí orúkọ Yorùbá nation kò wọ inú ìwé burúkú àwa yìí ṣe terrorist ẹ ti rí gbogbo àwọn tán kálẹ̀ àwa ò sí ń bẹ̀ wọ́n ka ipob mọ́ wọ́n ka ESN mọ́ torí ẹ̀ mo ṣe ń pe àwọn èèyàn wa ṣàkíyèsí pé kóníkálukú ọ̀dọ́mú yẹ ẹ̀gbẹ́ ní o kóníkálukú jórúkọ fàdà ẹ̀ ìtajọ́ ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n ọ̀nà tá a fi ń wá ó sọ̀tọ̀ọ̀tọ̀ ó sí ọ̀tọ̀ọ̀tọ̀ pátápátá ìkúnlẹ̀ wa wájú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ṣùgbọ́n ìbéèrè wa yàtọ̀ bọ́n sì mọ́ sọ fún ansọ́ọ̀sì ńgbà náà nù bẹ́ẹ̀ bá dé ọ̀dọ̀ àwọn Boko Haram nísìn náà ń wá òmìnira ni wọ́n fẹ́ gba Muslim nation ISWAP náà wọ́n fẹ́ gba Muslim nation àwọn gbogbo àwọn tó ń sàti declare bíi terrorist báyìí Yorùbá nation agbogbo kò sorúkọ wọn nù ìwé burúkú wọn tí wọ́n gbé oríṣiríṣi àjẹ́ndà burúkú kalẹ̀ wọ́n rán àwọn kankan ṣe bíi pé wọ́n fẹ́ lọ gbàjọba mo sì ń pe àkíyèsí àwọn èèyàn wa kan ò rí wọ́n rí ń tà ń sọ ẹ wà jáde lórí ẹ̀rọ ayélujára èyí wà máa fi ẹnu pè fògùn sí ẹ̀mọ́ abẹ́lẹ̀ ní gbogbo nǹkan bẹ́ẹ̀ ti máa ṣẹlẹ̀ tí tẹ́nibọ́dì ò ní gbọ́n ta tá a sì rọra máa ṣe nǹkan wa peacefully tá a máa ṣe peacefully a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o pé wọ́n tún vindicate bàbá wa Sunday Igboho wọ́n vindicate bàbá wa Sunday Igboho ogun ó bá ṣẹlẹ̀ yóò dédé ṣẹlẹ̀ ní èèyàn yìí dájọ́ sí túmọ̀ rẹ̀ nù wọ́n pè àlọ́lẹ̀ wọn lọ́lẹ̀ ni ọ́ ìní kan èmi ò tiẹ̀ fẹ́ torí àwọn èèyàn wa pọ̀ nù Nàìjíríà a sì fẹ́ kógun ó kó wọn lọ àwa mélòó ni ó kù tàbí ṣe Yorùbá nation ń wò wá tẹnu báwọn ti ń pè fógun o ọ̀nà tán mọ̀ ọ̀nà ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lónìí wọn sọ wá lórúkọ burúkú ìtumọ̀ rẹ̀ náà ni wípé ọ̀nà tí bàbá wa Kíntóyè ń kó wa gbà lọ àti aṣáájú wa Sunday Igboho pé ọ̀nà self-determination yìí kì í ṣe ọ̀nà terrorism ìtumọ̀ ẹ̀ nìyẹn tí iléeṣẹ́ ológun Nàìjíríà ń sọ fún wa nìyẹn kí gbogbo ayé mọ̀ ẹ sì wà rí gbogbo ibi tá a gbéwèé lọ UK náà ní ìsìn àwọn náà rí i pé wọ́n wá orúkọ wọ́n rí i pé àwọn Yorùbá nation tó gbé ìwé wá sọ́dọ̀ àwọn wọ́n ṣe terrorist ọ̀nà ẹ̀tọ́ làwọn ń gbà o ṣe ti wá rí i pé bàbá wa Akíntóyè wọn mẹ́hẹ̀. The Larabawas are affiliated to terrorists from the Sahel, particularly from Mali and Niger republics. They began incursion into northwestern part of Nigeria
namely Sokoto and Kebbi states. Now the issue is, when they came in, did the people see them? They saw them. What did they do? They embraced them rather than report them. And what has that resulted to? The people saw them as friends. The same friends they thought were friends have turned to foes. ó rá níbẹ̀ yẹ káàbọ̀ padà wá wà á mọ̀ gba ìpínlẹ̀ Niger lọ báyìí o ìpínlẹ̀ Niger là ń gbà lọ báyìí o lọ́dọ̀ gómìnà Bago tí ó ti tú àṣírí àwọn awakùsà ní Niger nípínlẹ̀ rẹ̀ ṣé bí wọ́n ṣe ń wakùsà rèé tán sì ń pa àwọn èèyàn kiri tán sì ń fi bó ṣe ń wakùsà bojú tán sì ń fi ìwakùsà bojú wọ́n ń wa lithium wọ́n ń wa gold wọ́n ń wa diamond ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ bá ń tẹ̀sí ilé agbára kájọ gbọ́rọ̀ yìí kájọ wáyé nàná náà lẹ́sẹẹsẹ ẹ bá ń tẹ̀sí ní pẹ́. Because you are mining, taking gold, taking lithium, taking tantalite, taking tourmaline, taking stones from them, taking lithium, from the society. You are making millions of dollars, and you are impoverishing these communities. How will that translate into those people having a sustainable lifestyle? And I'll give you an example. It is very, very common among miners to say he's rich today and he's poor tomorrow. And you ask them, they will say, our business has some spirit in it. That's what they say. They say that spirit that, you lose your wealth because of some spirits come and take your this thing. But it's not like that. It is why I've called you, and this is the idea we have about responsible mining. We don't want to point any accusing finger at all of you. We want to say, you know that you are taken from our land. So all of you here that have shown responsibility to appear before this means you know you are miners. How can we solve the menace of mining? How can we make mining more attractive? How can we make mining more sustainable? How can we protect the environment? This is why we have called you to discuss. You know, there is a symbiotic relationship between insecurity in Niger State and mining. From our intels, there are gadgets that if you put on Earth, it will detect within a radius the presence of certain minerals on ground. So these illegal miners, I will call them, if they identify a spot, whether there's a village there or no village there, they would come with either cutlasses, or they'll come with guns, or they'll come with fire. They will not even talk to the people in the village. They will come shooting sporadically and drive these people out of their area, take over the area because they want to do mining. After a while, when you go to reclaim those areas, you would see a lot of pit holes. How do we address issues of sinkholes? Of recent, we lost so many lives in Shiroro. Right now, we're facing a lot of security challenges around Shiroro Rafi. Even for our security forces to have access into those places, we cannot because the land is so degraded. We had a satellite view, a drone view of a place around Shiroro Rafi area. There are over 1,000 or 2,000 miners. They live in that place. They have markets. They have okadas. And the people are selling some, I don't know what is it, whether they're stones, big stones. I don't know whether they want to mine it somewhere. Because people are digging. So everybody has a spot they are mining. I think I've shared some with you. So you can even bring that in, give it to them, let them project it, let them see what we're talking about. Give it to Jasper. Let them project it so that you see what we have seen. ó rẹ̀ káàbọ̀ padà ìròyìn táwọn fi káde gbogbo ìpàdé ọlọ́mọ ìlú tòní ńlẹ̀ bó ṣe jẹ́ pé àmẹ́nubà nínú àkórí ìròyìn ẹmọ́bìnrin àjọmọ́lélẹ́ o ẹjá sáré dé Èkìtì àfi eléyìí mára àkórí ìròyìn àjọmọ́lélẹ́ torí a gbọ́ wípé bẹ̀bẹ̀ náà ń lọ lẹ́kìtì o kì í ṣe ìpínlẹ̀ Èkó nìkan ló lè dá dúró àwọn ará Èkìtì náà láwọn lè dá dúró pé ọmọ ọkọ làwọn náà o lórí ọ̀rọ̀ iléeṣẹ́ amúnáwá wọn láwọn náà wọn ti ń ṣe bẹ̀bẹ̀. Gómìnà Bíọ́dún Oyèbánjí ìpínlẹ̀ Èkìtì ti ṣàlàyé ibi tí iṣẹ́ dé dúró lórí ìdásílẹ̀ iléeṣẹ́ amúnáwá tí yóò máa pèsè iná mọ̀nàmọ́ná ní ìpínlẹ̀ náà abẹ́ẹ̀ rí nígbà tó ti ṣe lọ́ọ̀ ẹ̀ wọ́n ti ṣe lọ́ọ̀ pé anybody any state ló lè múná fúnra rẹ̀ kílẹ̀ wá ń dúró de national grid bóyá national grid ni ó tètè mú sẹ́yà eléyìí tí kàn ń jó kiri ní Ọ̀ṣun state láàmọ́ yìí ẹ̀ rárá ti fowó jó tán ó ti fowó jó gèlèdè tán
wọ́n ní gómìnà ìpínlẹ̀ Èkìtì ní ìjọba òun tún fún àwọn olókòwò 14 ní ẹ̀ka iná mọ̀nàmọ́ná ní ìwé ẹ̀rí láti ṣe iṣẹ́ ní ìpínlẹ̀ wọn. Mo rò pé lè náà ní ìjọba Èkó rí pé ìjọba ìpínlẹ̀ Èkìtì gan-an tẹ́ ẹ mọ́ pé lu òkè òkè sì pọ̀ ń bẹ̀ náà. Mọ́tò àwọn òkè kan wà tó yẹ pé rìvásì ló fi gùn, àwọn òkè mẹ̀sì àwọn òkè pọ̀ ní Èkìtì o. Mo rò pé ló jíńjà àwọn lẹ́kọ̀ọ́ wípé àwọn 14 náà bẹ́ẹ̀ wọ́n ti fún àwọn 14 ní ìwé ìdókòwò, kí làwọn wá ń wò? Ó dáa, wọ́n ti gbẹ̀yìn ìgbẹ̀bọ̀ jẹ́ ẹ mọ̀ kílèmù pé ilẹ̀ lajújú ẹ mọ̀ pé nǹkan àwọn èèyàn wọ́n bá gbé kíní gbẹ̀yìn. Wọ́n náà ọ̀rọ̀ rẹ̀ gómìnà ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ti fún iléeṣẹ́ apínnáká 3 àti iléeṣẹ́ tó ń pèsè iná 4 ní ìwé ẹ̀rí láti máa ṣiṣẹ́ ní ìpínlẹ̀ náà. Ó bákan náà ni gómìnà tún sọ pé ìjọba ti fún iléeṣẹ́ kéréje 2 tó ń pèsè iná àti iléeṣẹ́ 5 tó ń pèsè mítà. Wọ́n ti fún wọn ní ààyè ní ìpínlẹ̀ Èkìtì. Ẹgbọ́n tí ìyá wa kan sọ nínú comment section pé láyé ìgbà tó kọ́kọ́ kó prepaid meter dé láyé ìgbà Jonathan gúnlọ Jonathan ọ̀fẹ́ náà tiẹ̀ ni wọ́n ń pín fáwọn èèyàn. Ìyá wa kan náà tún sọ yẹn náà fún wa pé ọ̀fẹ́ náà ń pín fáwọn èèyàn gbà náà, pé ní ìsìn owó tó gọbọi, owó tó soríire náà fi ń gba mítà tó yẹ kán lọ install láì jẹ́ pé onílé gan mọ̀. Ó rọrùn fún wọn láti gbowó. Àsìkò sì ti ń bọ̀ ní ìsìn tó jẹ́ wípé gbogbo transformer tẹ́ mọ́ gbé sóríta bóò ni ò sí ní ìlànà bí tó ń tẹ́ àwọn alálẹ̀ wọn dúró sílẹ̀ yìí náà lọ ń gbé transformer. Ilé alálẹ̀ ẹ̀rẹ́ gbalé máwọn alálẹ̀ lọ́wọ́ ni ẹ mọ̀ gbé transformer sóríta 3 oríta 4 ń bó wọ́n ti ń jí transformer lọ ní ìsìn yìí o, wọ́n ń jí lọ gan ni o. kẹ́ ẹ yá tètè wá wọ́rọ̀ kọ̀ọ̀kẹ́ fi ṣàdá wá ìrí transformer sójú ń bì transformer ibo ló ti fẹ́ rí, bó ló sì rí, níbo ló wà transformer ládùúgbò sádùúgbò bóyá wọn ti ẹ̀ sí fídíò lọ́jọ́ kan wọ́n mú yín jírò káàkiri ẹgbẹ́ àdúgbò kẹwàá wo orígun transformer wọn ò rí ń bì, bóyá tẹ́ ẹ bá dé national grid wọn. Gẹ́gẹ́ bí gómìnà ṣe ṣàlàyé, wọ́n ní ìgbésẹ̀ yìí yóò jẹ́ kí ìpèsè iná mọ̀nàmọ́ná pọ̀ sí àti pé yóò tún jẹ́ kí àwọn aráàlú máa rí iná lò déédé, yóò tiẹ̀ mú wọn kúrò lórí ọ̀rọ̀ wàhálà national grid. Ṣùgbọ́n gbogbo iná tó fẹ́ pèsè náà kì í ṣe iná tó pọ̀ náà o, ṣùgbọ́n yóò tiẹ̀ tó, yóò ṣe díẹ̀ ń bẹ́ẹ̀. Wọ́n ní ajọ́bẹ̀jẹ́ ó ṣe díẹ̀ nínú ọ̀rọ̀ ọbẹ̀, ó ṣe díẹ̀ nínú kíṣìnì. Ṣùgbọ́n wọ́n ní báyìí wọ́n ní kàn tí ẹ̀ rí bí 130 megawatt mọ́ lò lẹ́kìtì, wọ́n ní yóò ṣe déédé fáwọn ọ̀rọ̀ náà ló wá di wàhálà báyìí. Ọ̀rọ̀ náà ló di wàhálà. Ìbàjẹ́ sì ni o, ìwà ìbàjẹ́ àwọn àṣebàjẹ́ kan ní ọ̀fẹ́ kọ́ńkán rí náà lò. Àṣebàjẹ́ Ọlọ́run òòjọ́ yín, àṣebàjẹ́ Ọlọ́run òòjọ́ yín o. Wọ́n pọ̀ Nàìjíríà. Gbogbo ṣẹ́ tí ẹ ṣe, gbogbo èké tí ẹ ṣe, àṣebàjẹ́ Ọlọ́run òòjọ́ yín o. Ó dáwọ́ ẹ̀yìn wa bí láàrin mọ́ nínú ìròyìn tọ́lọ́mọlétò ní oníyànsí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà. Akọ ìbínú o, wọ́n mọ̀ rí yín bá ẹ̀yin ni wọ́n mọ̀ bá o, èmi náà ní mọ̀ wá àní kanjú fira wálẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè, ibi ò ní bá yín, ire tójú owó rí ni wọ́n mọ̀ gbọ́ sí yín o. Ìròyìn ayọ̀ kò ní dásẹ̀ nù ilé yín, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní dí o. Bẹ́ẹ̀ ṣiṣẹ́ mọ́ bá wa pín ọwọ́ ayọ̀ tẹ́ mọ́ fi bá wa pín ní fi kọ lẹ́tà àbànújẹ́ wọn sì ní fi kọ lẹ́tà àbànújẹ́ sí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ibà ròyìn náà ni ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sánáwọlé, ibà gbàǹkọ́ gbèmí náà ni ibà síjú aṣọ lójú eégún, ibà kanjú abẹ́ǹkó, ibà lọ tààràtààrà, ibà sàn láàrin ajé ní múni pẹ̀kọ̀rọ̀, ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdì ẹ̀, ibà rìn gínìgínì tíkúmi ẹ̀ tíkú rìn gínìgínì, èmi náà ni ibà kéde fún Yorùbá Nation. A pàdé lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ire lójú owó rí, ire kàbìtì. Goodbye, ó dìgbà náà.